I don't have interest in marriage to kill him and her husband. So the reason why is that I just want to collect money from him. Yes, I get it because they don't listen to what I told them that we want to collect ordinary money. We don't want to kill them. We don't want to kill anybody. Ẹ̀tọ́ tí mo fẹ́ gbà lọ́wọ́ ni pé wọ́n fi kún iṣẹ́ mi, wọ́n fi kówó mi, ọ̀dẹ̀ fún mi lọ́wọ́, ọ̀dẹ̀ ràn mí lọ́wọ́. Sunday, January 1st, 2023, a new year day, usually a day people dedicated to give thanks to God for preserving their lives to witness the new year. But for the Fatinoyes, it was a day of pain, agony, and eternal sorrow as Kehinde Fatinoye, his wife and son were gruesomely murdered by men of the underworld. Kehinde Fatinoye, the father, Bukola Fatinoye, the mother, and Opeoluwa Fatinoye, the son, were murdered in the cold blood and their bodies set ablaze to erase footpaths. 41 days after, the identities of the suspected killers of this family, who happened to be their driver in company of others, were unveiled. gbẹ̀yìngbẹ̀yìn ọwọ́ mà ti bà àwọn òṣìkà ẹ̀dá nítorí pé ẹni bí kan ò ní lọ láì jìyà o. ẹ̀wọ̀n fún àǹfààní ẹ̀yin tí ẹ mọ ìbẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀hún léyìí tó jẹ́ pé ilé ẹjọ́ ti fi òtélé tí wọ́n dẹ̀ ti gbé ìdájọ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. àmọ́ ká lè fún ìrántí àti fún àǹfààní àwọn tí kò tẹ̀lé ìṣẹ̀lẹ̀ náà láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹ ni o. ẹ jẹ́ kí n wá gbé yín padà o lọ sí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní báwo ni ọ̀rọ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀, ibo ló ti ṣẹlẹ̀, àwọn wo ló ṣẹlẹ̀ sí. torí pé ìtẹ́fà gbọ́ lórí ètò lẹ́nìí àwọn ni wọ́n ń pè ní àrà tó ran bọ́ǹbù lọ́wọ́ táwọn olóyìnbó ń pè ní bomb shell. bẹ́ẹ̀ kí má dònà pẹ́nu ẹ jẹ́ a jọ lọ. ọjọ́ àìsùn ọdún new year ti ọdún 2023 ìyẹn ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2023 ní ìṣẹ̀lẹ̀ àjálù ìṣẹ̀lẹ̀ burúkú yìí ló wáyé. àwọn ohun tá a gbọ́ rèé o lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni pé ẹni tó jẹ́ dráìvà wọn òun la gbọ́ wípé ó fi ẹ̀sùn kan àwọn tó ń bá iṣẹ́ wípé òun béèrè owó ẹ̀léwó lórí owó iṣẹ́ àti pé bí wọ́n bá lè fi owó kún òun kí wọ́n ràn òun lọ́wọ́ kóun rówó fi ra tata kùkù tá a mọ̀ sí ọ̀kadà. àmọ́ tó ní gbogbo ìgbésẹ̀ tó ń gbé yìí ó ní pàbó ló já sí o. léyìí tó mú gbérapá wá àwọn èèyàn kúnra tí wọ́n fi lọ ká àwọn tí wọ́n jẹ́ òǹgbàṣiṣẹ́ rẹ̀ yìí tó fi lọ ká wọn mọ́lé. aago 2 òru ni wọ́n pe àkókò èyí tí wọ́n wọnú ilé yìí. àwọn wọ̀nyí lọ sí ṣọ́ọ̀ṣì ni àmọ́ bí wọ́n ti ṣọ́ọ̀ṣì dé ohun tá a gbọ́ ni pé ọwọ́ àwọn ẹlẹ́gìrì wọ̀nyí náà ni wọ́n kó sí o. wọ́n ṣe ọkọ bí wọ́n ó ṣe ṣọkọ léyìí tá a gbọ́ pé ó mú ẹ̀mí ọkọ lọ ẹni tí wọ́n porúkọ tiẹ̀ ní Kẹ́hìndé Fatinoye. bákan náà òun la gbọ́ pé òru ọjọ́ yìí náà òun ni wọ́n fi ẹ̀mí ìyàwó òun ni wọ́n fi ẹ̀mí tiẹ̀ náà tí wọ́n fi ṣọwọ́ sí ọ̀run alákejì. ẹnu yìí ni wọ́n wà tí a gbọ́ wípé àwọn ọmọ wọn ẹni tí wọ́n pe orúkọ tiẹ̀ ní Ọpẹ́yẹmí Fatinoye àti ìkan tí wọ́n ní wọ́n gbàtọ́ yẹn abducted child wọ́n pe orúkọ yẹn ní Felix Ọlọ́runyọ̀mí. àwọn méjèèjì ni wọ́n dé láti ilé ìjọsìn àmọ́ bí wọ́n ti dé ọwọ́ àwọn ẹlẹ́gìrì náà ni wọ́n kó sí. tó ohun tá a gbọ́ ni pé wọ́n di ọmọ lẹ́sẹ̀ o wọ́n dẹ̀dẹ̀ wọ́n lọ́wọ́ wọ́n gbé wọn sí ẹ̀yìn mọ́tò nítorí pé inú odò tó jẹ́ ti ìpínlẹ̀ Ògùn òun la gbọ́ wípé wọ́n lọ gbẹ̀yìn àwọn ọmọ wọ̀nyí sí. tó ẹ̀yìn wá ò rẹ̀yìn àwọn agbófinró wọ́n tara bọ ọ̀rọ̀ wọn o wọ́n ṣe ọ̀rí kíni wí débi pé Ọlọ́run ṣe ọwọ́ ṣìkún òfin tẹ àwọn ẹni tí wọ́n pè ní ọ̀daràn wọ̀nyí. àmọ́ kí n tó tẹ̀síwájú lórí àwọn àlàyé tí mò ń bá bọ̀ o ẹ jẹ́ ká kọ́kọ́ yàbàrà ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni tó jẹ́ agbẹnusọ àwọn agbófinró ti ìpínlẹ̀ Ògùn ìyẹn ni ọ̀gbẹ́ni Abímbọ́lá Oyèyẹmí. Upon the report of the dastardly act, the Commissioner of Police directed the Homicide Section of the State Criminal Investigation Department to take over the case and ensure that the culprits were brought to justice. In the course of investigation, one Lekan Adekanbi, a driver to the deceased family, was arrested based on circumstantial evidence
while investigation continued. The arrested suspect, Lekan Adekanbi, suddenly collapsed in the cell on the 2nd of January 2023, and he was rushed to the hospital for medical care. But while in the hospital receiving treatment, he suddenly jumped from the bed and escaped through the fence of the hospital. His escape further confirmed the police suspicion of his involvement in the case. There and then, the Commissioner of Police ordered the State Anti-Kidnapping Unit to join forces with the Homicide Unit in order to get the escape driver and his accomplices arrested. The two teams, in compliance with the CP's directive, embarked on technical and intelligence-driven investigation and traced the movement of the suspect to his elder brother in Eniyan, Oyo State, but he had left the place before the arrival of the police. The teams further intensified their efforts, which yielded positive results when Lekan Adekanbi was apprehended in his hideout somewhere in Abeokuta on the 21st of January 2023. Ó collapse, ó dákú ló ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n wá gbé lọ sí ilé ìwòsàn kó lọ gba ìtọ́jú. Ó dẹ̀ fòdìdé lórí ibùsùn, ó gba orí gbàgede ilé ìwòsàn, ó dẹ̀ gbabẹ̀ sá lọ. Kò tí ì tán síbẹ̀, ó kú nìbọn ro. Nígbà yẹn jẹ́ kí mo yín lọ síwájú o. Lékan Adékànbí, ẹni tí wọ́n fi ẹ̀sùn ọ̀hún kàn, kí lohun tó rí lọ́bẹ̀ kó tó wá rú ọwọ́ o, nítorí pé a gbúdọ̀ mọ̀, a dẹ̀ gbúdọ̀ gbọ́. China. Okay, tell us your name. Ẹ káàsán ọmọ Nàìjíríà. Say what? Mo ní ẹ káàsán ọmọ Nàìjíríà. Orúkọ mi ni Lékan Ahmed Adékànbí. Sọ̀rọ̀ sókè. Orúkọ mi ni Lékan Ahmed Adékànbí. Láàkọ́ náà, kò sẹ́ni tí ó dẹ́ṣẹ̀ rí, kọ́lọ́n kó foríjì gbogbo èèyàn. Òtítọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pátápátá ni pé mi ò ní lọ́kàn láti pa ọ̀gá mi o. Mi ò ní lọ́kàn láti pa ọ̀gá mi gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Akámọ́yè sọ. Mi ò ní lọ́kàn pé mo fẹ́ pa ọ̀gá mi tàbí mo fẹ́ dá ní ọkàn lóró nílé ayé yìí. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ ni pé téèyàn bá ń ṣe búburú lójú aráyé, tó bá rò pé rere ló ń ṣe, Ọlọ́run ọba á san lẹ́san. Téèyàn bá dẹ̀ ń ṣe rere kẹ̀rí, tó bá rò pé búburú ló ń ṣe, Ọlọ́run ọba á san lẹ́san. Ṣé rí eléyìí tó ṣẹlẹ̀ yìí, á kọ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tí wọ́n láàánú tó ń dájú mẹ̀kúnnù lẹ́kọ̀ọ́. Ṣé rí Ìbàdàn ọ̀gá mi máa gbà mí síṣẹ́, driver ló gbà mí fún kí n máa wa mọ́tò, normal driver ní 2018 ló gbà mí ní September 2018. So Ìbàdàn gbà mí síṣẹ́ driver máa wa mọ́tò. So nígbà ló sì gbé ní Kwari, Ìbàdàn wà ní Kwari yẹn tí bá wọn ṣiṣẹ́ papọ̀ mọ́tò. Ìgbà tó máa tó bí oṣù kẹfà, akọ́dédé wa wọn nígbà ìgbàlẹ̀ lélẹ̀ máa bá wọn gbáwájú ta. So mo ń ṣe lọ, mi complain pé bóyá bá kan àbí kankan. So ìgbà tí mo ń ṣe ìgbà 25 náà mo gbà. So mo ṣáà ń ṣe lọ, òun rọ́gẹ̀dẹ̀. So ìgbà tó di 2020, mo ń lọ́kàn pé máa bá wọn sọ̀rọ̀ kọ́ tiẹ̀ yá mi lówó ọdún kan. So ìgbà tó di January 16, èmi àtọ̀gá mi pásọ́nà yẹn dádì, Mr. Kẹ́hìndé Fátilóye Albert, a jọ lọ sí pátì kan lẹ́kọ̀ọ́ ní Ìdúmọ̀tà. So bàtà jọ ń bọ̀, mo wá sọ fún dádì mo wá fẹ́ rí yín, ó ní o lè máa sọ̀rọ̀. Mo ní dádì mo fẹ́ yáwó owó mi bí ọdún kan tàbí oṣù mẹ́fà. January 16, 2020 kí COVID-19 tó dé. So òun ni mo sọ fún wọn pé kó yá mi lówó pé mo fẹ́ invest kí tẹ̀ máa ṣe ọkàn kémi náà dá wà sí ìtẹ́ kémi ò tí ì nílẹ̀. So mi tí ní kankan mi tí àṣìkò bọ́lá tara yín sà, ẹjọ́ sáà ràn mí lọ́wọ́. Ọdẹ ní kò sùn wà pé àwọn àwòkọ́ tó wọn lè ṣe sí ọdún yẹn jálẹ̀, wọn sọ anything. Ìgbàdo di 2021, mo bá yàwó wọn sọ̀rọ̀ pé mọ́mì, torí bàtà gbọ́ wọn lọ school ní àárọ̀, mo ní mọ́mì, mo ti bá dáàdì sọ báyìí o pé mo ní ìdòwò pé kọ́ ti ràn mí lọ kọ́ yá mi ní inú sálárì mi
kọ́ máa yọ díẹ̀ tàbí kọ́ yá mi kí n mọ̀ pé mo fẹ́ ṣiṣẹ́ rẹ̀ wọ́n yẹ mi ló mo ti mọ̀ pé owó tí mo fẹ́ fi ṣe nǹkan ó ti wà ní ọwọ́ mi kí n máa fi assist pẹ̀lú àwọn family náà máa maintain torí ibẹ̀ yẹn sanwó ẹ fún mi lè rí àyè tújọ owó oúnjẹ ló ń bọ́ sí níná ló ń bọ́ sí mọ́mí dẹ́ ni à pé àwọn bá dádì sọ̀rọ̀ wọn ò sọ anything to 2022 wọn ò sọ ọkàn ìgbà tó di June oṣù kẹfà lórí June dáàdì máa ń ṣe birthday wọn June 30 every June 30 dáàdì máa ń ṣe birthday so mo ti lọ bá wọn bàtà ṣe birthday tá parí party tó láyé mo lọ bá wọn ní àdáàdì mo ṣàdúrà fún wọn so mo dẹ̀ sọ fún wọn pé dáàdì nǹkan tí mo sọ ẹ ràn mí lọ́wọ́ o lórí ẹ̀rọ ní àkóso wàhálà pé àwọn ò tí gbàgbé pé kò sí wàhálà mo dẹ̀ ìgbà tó máa di July 5 2022 mo lọ bá ẹ̀gbọ́n àbúrò wọn tó mú mi débẹ̀ ìyẹn Mr. Ṣèyí Fátilóyè mo ní di mo bá dáàdi àgbọn ní sọ̀nkọ́ báyìí báyìí o wọ́n ní kò sí wàhálà sínsì tẹ́ pé àtijọ́ yìí náà o wà burúkú o gbé mọ́tò wọn sá lọ a ò gbọ́ pé o jà wọn ló lè rí wọn ò fẹ́ ju ẹ̀sùn mi rí wọn sọ nǹkan pé o ṣe ń gbà kan kò sí wàhálà àwọn bá wọn sọ̀rọ̀ so lórí àwọn bá wọn sọ̀rọ̀ yẹn ló wà títí di September báwo di September mo ní o tún lọ padà bá wọn rí ilé wọn lọ́ba dá mo ní báyìí nísìn ṣé ẹ kó má bá mi wáṣẹ́ mi kí n kó máa ṣiṣẹ́ mi máa sọ náà lẹ́kọ̀ọ́ àbí Abẹ́òkúta ọ ní ẹ sì ní sùn lọ́dọ̀ gbọ́n mi máa bá wọn sọ̀rọ̀ so lójú mi ń bẹ every year lọ́dọọdún lọ́ máa ń ra mọ́tò tuntun adé ra mọ́tò kékeré jù mọ́tò 10 million 5 million báyìí máa ń rà ní so wọ́n á wò pé kí ni mo ṣe fún wọn ṣé mo ṣe wọ́n ni láti gbogbo wàhálà mi lórí ilé gbogbo mi ń ṣiṣẹ́ yẹn bá wọn fọṣọ bá wọn mi fọṣọ o bá wọn lọṣọ màá mọ̀ púlé màá fàjà lóúnjẹ màá gbálẹ̀ sá 25 náà mò ń gbà màá mọ̀ púlé màá gbálẹ̀ màá ṣe gbogbo ẹ̀ so sọ anything gbogbo ẹ̀ mo dẹ̀ ń jẹ́ kí ẹni àbúrò wọn kó máa mú wọn fi tó wọn létí ó níjọ́ kan táàbù ìyàwó àbúrò wọn wálé níjọ́ ọdún tí mọ́mí ni ó yálé kan lọ fọ gbọ́ abọ́ yẹn so mi wá ń fa abọ́ yẹn tán ìyẹn wá kèmí sí wá tàbí kí n wá nínú mọ́tò ẹni yẹn fún mi 500 ìyàwó wọn wá ní àpé iṣẹ́ tí mo ń ṣe iṣẹ́ tó gbà mí fún nìyẹn pé ibi dábàá lọ gbà mí fún òun ni à mo ní kó yà kí mo fẹ́ complain fún yín torí mo ti complain fọkọ yín but mi ìfẹ́ máa rojọ́ káàkiri ní pé torí bọ́yé ṣe mí kò dáa ọ̀dẹ̀ fi kówó mi mo sọ́mọ́kọ́ fi kówó mi kọ́ yá mi lóhùn sọ anything so ìyàwó àbúrò náà ní pé kò sí wàhálà pé wọ́n fẹ́ máa lò mí nílùú ẹrú ni pé mi ò yẹ try pé mo tẹ̀ try gan pé gbogbo àti wọ́n tẹ̀ travel náà èmi nìkan mo wà nílé tí mo fàjà lójọ́ tó fún mi kí ilé nígbà mi ò torí ẹ̀ ni mo fẹ́ gbé mọ́tò sá lọ àbí fẹ́ já àwọn olólè àbí fẹ́ ṣe nǹkan so wọ́n ní àpé mo wà trust forward pé bá kí ni mo wá ṣe fún wọn tí wọn tẹ̀ wá ní plan kan rárá fún mi rárá tí mi tiẹ̀ wọ́n dẹ̀ ní pé àtẹ̀yìn bá bó ló ṣiṣẹ́ ó di ọdún 10 wọ́n ní láyé àtijọ́ pé láyé ìsìn ọdún 5 ni tí wọn bá bó ló ṣiṣẹ́ tó bá ní pàtó orú ẹ̀pọ̀ lówó yẹn ọ̀dájú ni pé ká èèyàn ni pọ́ mọ̀ pé owó tó ń sọ yẹn kò lè la ẹ́ ó lè tètè jéèyàn ọjọ́ orí ẹ̀dẹ̀ ń lọ ìyẹn ìyàwó ẹ ló ń sọ bẹ́ẹ̀ fún mi mo wá òbí kílẹ̀ mo wá plan lọ́kàn mi kí mo lè ṣe fún wọn. ẹ dúró ẹ̀yin ará ilé mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí gbọ́ àárín dáadáa o tẹ́ bá wò dáadáa ẹ rí i pé ibi tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ òun ni ìgbà tí Lékan tó kọnu owó sí àwọn ọ̀gá ẹ̀ tó ní kí ìsídà kí bóyá wọ́n máa bóun fi ẹ̀kúnwó sí owó oṣù tóun gbà àbí kí wọ́n kúkú yáwọn ní owó kóun orí owó yẹn kójó gidi kóun orí fi ṣe nǹkan kóun mọ̀ pé nínú ọdún kan tóun bá fi ṣiṣẹ́ ọdún kan òun ò ní gbowó nítorí pé wọ́n ti yá òun lówó tóun ti fi ṣe nǹkan tó ní kìmí. lẹ́yìn wá òrẹ́yìn ó wá ní ọ̀gá òun o ọdọọdún ní máa ń rọkọ̀ léyìí tó túmọ̀ sí pé ó mọ ìdúró ọ̀gá ẹ̀ ńlẹ̀ pé tọ́mọ ní ẹni báyìí ó wọ̀ tí iye báyìí Lékan wà nínú ẹni tó lè sọ pé ọ̀gá mi o iye báyìí ló tó bẹ́jà bá sọ lálẹ́ odò wọ́n mọ iye tó tó ni. ìyẹn kejì o ẹ má bá ń de o ìkẹta nú ẹ̀ òun wá ní ọ̀rọ̀ tó wáyé láàrin òun àti ẹni tó pè ní ìyàwó àbúrò ọ̀gá ẹ̀ o tí ìyẹn wá wọn wálé lẹ́yìn tí wọ́n ṣe ìyẹn lálejò tán ìyẹn fẹ́ máa wá lọ ó wá pè jáde síta ó fún un lówó ó wá bí léèrè wípé ṣe bí ṣe dírẹ́bà ni ó gbà ẹ́ fún bóyá ẹ̀ náà ti fojú rí pé kì í ṣe dírẹ́bà nìkan ní í ṣe inú ilé yẹn ìyẹn Lékan ni à ń sọ o a ò sọ̀rọ̀ gbé o àmọ́ àlàyé tó wà ní ọ̀rọ̀ yìí ńlá fẹ́ fà káwọn ká lè gbọ́ àgbọ̀ yé ẹ̀
pé ẹ̀yin náà ẹ wo bọ́ọ̀rọ̀ yẹn ṣe rìn láti bẹ̀rẹ̀ dópin, ẹ wo ibi tá a ṣe bá dé yìí, ẹ wo bọ́ọ̀rọ̀ yẹn ṣe rìn, ẹ lè mọ̀ pé nǹkan kan ní ń gbénú nǹkan kan tí nǹkan kan fi ṣe. ìyẹn ló fi dàbẹ́ ní pé Lékan ti ní àwọn ìwà kan nínú tó gùn lé ìwà kan tó bí ìwà kan jáde nínú ẹ̀ látara pé ó béèrè owó wọn ò fún lówó, àmọ́ ohun tó ń sọ ni pé ẹ̀tọ́ lòun fẹ́ gbà. ó ti yẹyin now ó wá nígbà tí arábìnrin wa fún ní owó yẹn tán tó gbowó, ó wá ní ṣe bí wọ́n mọ̀ pé ẹ máa gbọ́ ó ní ṣe bí owó tí wọ́n iṣẹ́ tí wọ́n sọ, ó ní ṣe bí wọ́n mọ̀ pé owó tí wọ́n sọ fún ẹ wọ́n mọ̀ pé kò lè la ẹ. ìyẹn ìyàwó àbúrò tó wá kí wọ́n lé ló ń sọ bẹ́ẹ̀ fún Lékan o, kẹ́ bá lè mọ̀ pé ṣe rí ọ̀rọ̀ ó lóbí ó lakọ, ó ní ọ̀rọ̀ tẹ́ máa bá ẹlòmíì sọ nítorí pé gbogbo àgbà ọ̀nà kan náà ronú. obìnrin tá à ń sọ yìí aráalé ló jẹ́ sí wọn, ìyàwó àbúrò ni wọ́n pè é, ìyàwó àbúrò Mr. Kẹ́hìndé Fátinóyè tí wọ́n ṣekú pa ni o, òun ló wálé tó wá pe Lékan sẹ́yìn níta nígbà tó fẹ́ máa lọ, that is ó ṣe é ṣe kó jẹ́ pé òun náà fẹ́ gbọ́ nǹkan kan nípa bí ilé wọn ṣe ń lọ. ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi dáadáa o, gẹ́gẹ́ bí àwọn àlàyé tí Lékan ṣe ni à ń fọ́ wẹ́wẹ́ fún ara wa o, kẹ́ ẹ lè gbọ́ dáadáa. now ó wá ń jẹ́ kó yé wa wípé nígbà tóun àti arábìnrin ìjọ sọ̀rọ̀, ìyẹn ni ìyàwó àbúrò Mr. Kẹ́hìndé Fátinóyè, ó ní ìyẹn ń jẹ́ kó máa yé òun wípé tí òun bá olówó kan ṣiṣẹ́, láyé àtijọ́ wọn máa ń pè lọ́dún mẹ́wàá, àmọ́ láyé ìsìn tẹ́ bá bólówó kan ní láàrin tó ń sọ nìyẹn pé bẹ́ẹ̀ bá bólówó kan ní láàrin ọdún 5 tí ẹ̀ yí padà nínú ayé yín, ó ní kẹ́ lu ẹ̀ kó tẹ́rù ẹ̀ pa. nǹkan tọ́rọ̀ yẹn tó dúró lé lórí nìyẹn. ṣé wàá rí pé lẹ́yìn ọ̀rọ̀ tó wáyé láàrin Lékan àtàrábìnrin ni Lékan ṣẹ̀ṣẹ̀ wàá jókòó kalẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wàá ń ronú pé ọgbọ́n wo lòun lè dá, ọ̀nà wo lòun lè gbà láti gba ẹ̀tọ́ òun gẹ́gẹ́ bí n tó ń tẹnumọ́ lọ́wọ́ ọ̀gá òun tá a mọ̀ sí Mr. Kẹ́hìndé Fátinóyè. ní báyìí ẹ wá já tẹ̀síwájú o láti lọ gbọ́ láti lọ mọ̀ kí ni ìrònú èyí tí Lékan Adékànbí èyí tó rò. mo wá òbí kílẹ̀ mo wá pìlàn lọ́kàn mi kí mo lè ṣe fún wọn, kí mo lè fi gba owó lọ́wọ́ ẹ̀tọ́ mi lọ́wọ́ wọn, kí mo lè gbẹ̀tọ́ mi lọ́wọ́ wọn pé wọn lè lò mí nílùú ẹrú báyìí kọ́ lómi bí kò bá fi mí lẹ̀ fún wọn fámìlì fi máa wúlò, mo wá pé kí mo lè ṣe kí mo lè fi gbẹ̀tọ́ mi lọ́wọ́ wọn. so mo wá kọ́kọ́ lọ fi ọ̀rọ̀ ẹlẹ́nìkan ní àdúgbò ẹni àpé méjì lọ́rọ̀ yẹn, ó ní bó ṣe wà yẹn tó bá tó sọ fún wọn pé kó yẹ lówó yẹn tí wọn yẹ yẹn wọn náà sí ẹni ọ̀fẹ́ kó tètè jẹ́yàn ni. ó ní nǹkan tó lè ṣe ni pé ìwọ náà tó bá kọjú sí ẹ kó tá ló bá kún wọn nìkan kó tó rẹ pàmò á ní ẹ̀gbọ́n báwo mo lè ṣe ẹ lè bá mi wúrẹ́ ní tó yẹ pé tó ní ìbọn ni olórí ọ̀dọ́ ló ń jẹ́ oníṣẹ́ mi lè rẹ́ oníṣẹ́ lè bá mi rẹ́ tó ní ìbọn ló ní òun á jáde sí gbòòrò òun àwọn ọ̀tọ́ yẹ kó máa ń fa sìgá tó mu tí tó mu gbó lójú ọmọ ta bí kì í mú wá bí kì í mú 40,000 wá. Lékan lẹ́yìn tí mo ṣe ẹ mọ̀ pé mo ṣàlàyé fún yín kọjá ìrònú tó rò, ìgbésẹ̀ tí Lékan gbé lẹ́yìn inú tó rò lórí ọ̀rọ̀ tó wáyé láàrin òun àti ẹni tó jẹ́ ìyàwó àbúrò Mr. Kẹ́hìndé Fátinóyè o. ó lóun lọ sọ́dọ̀ ọ̀gbẹ́ni kan ẹni tí wọ́n porúkọ tiẹ̀ ní olórí ọ̀dọ́ yìí ló pe òun ṣàkíyèsí pé tó bá kọ wájú sí ẹ kó o tá, bó bá kẹ̀yìn sí ẹ kó o tá, bó bá kù ọ nìkan kó o tẹ́rù ara ẹ pa. ó ní ìtumọ̀ ńlẹ̀ Yorùbá àmọ́ kì í ṣe gbogbo èèyàn lówó yìí. òwe tó pa fún yìí òun yọ ọ̀rọ̀ lọ́rùn tiẹ̀ ni. ìyẹn olórí ọ̀dọ́ tó lóun lọ báyìí ṣe bẹ́ẹ̀ gbọ́ nínú ọ̀rọ̀ tó sọ síwájú pé olórí ọ̀dọ́ ní kóun lọ mówó wá, á padà farabalẹ̀ gbọ́ o ṣé ó mówó lọ fún olórí ọ̀dọ́ àbí ò mówó lọ fún olórí ọ̀dọ́. fọ́nrán yìí náà ni ó ṣàkálẹ̀ gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ọ̀hún, ẹ̀já padà sọ́hùn. ṣùgbọ́n ìyẹn ò ṣe ọjẹ́ lówó tẹ́lẹ̀ ní sálárì tó ń sọ fún ọjẹ́ ṣé nu sálárì ẹ sọ pé ẹ̀tọ́ yẹn fẹ́ gbà tó ní lọ́wọ́ ṣe ọjẹ́ sálárì ti up till now àwọn jẹ mí lówó. ẹgbẹ́ wà ní ẹ̀tọ́ ṣe rúpẹ́ fẹ́ gbà lọ́wọ́. ẹ̀tọ́ tí mo fẹ́ gbà lọ́wọ́ ni pé wọ́n fi kúnṣẹ́ mi wọ́n fi kówó mi ọ̀dẹ̀ fún mi lọ́wọ́ ọ̀dẹ̀ ràn mí lọ́wọ́. ṣe mọ̀ pé iṣẹ́ tí mo ń ṣe driver personal lọ́gbà mi kí wọ́n mọ́tò tí mọ́tò bá ní fault bí wọ́n fẹ́ gauge oil àbẹ́ tí mọ́tò ṣe nǹkan tí driver wà fún nìyẹn. driver ò sí ní ọmọ ọ̀dọ̀ ní kó máa mọ̀ pulé kó máa gbálẹ̀ kó máa fún ajá lóúnjẹ kó máa bá wọn fọṣọ. ṣé ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Lékan o, àlàyé ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ tó ń ṣe fún yín yẹn o, torí ẹ̀ la ṣe ń gé ní kúkú ká ẹ̀ lè gbọ́ dáadáa ni o. wọ́n ń bí léèrè lójú fọ́nrán yìí sí pé
ó lóun fẹ́ gba ẹ̀tọ́ ẹ lákọ̀ọ́kọ́ ná lórí àdéhùn owó tí wọ́n ní wọ́n máa sọ fún un ṣé wọ́n jẹ lówó ó ní wọ́n jẹun lówó di àkókò ẹ̀yìn ikú wọn ní o ó ní wọ́n jẹun lówó àwọn tá à ń sọ̀rọ̀ wọn ti lọ o tó kí wá lẹ̀tọ́ ẹ tó fẹ́ gbà lọ́wọ́ wọn ó ní wọ́n fi kún sẹ́hùn wọn ò fi kún owó òun ẹ̀yin tẹ́ ẹ wà ní tẹ́ ẹ jẹ́ òwòrán wa tẹ́ ẹ ń wo àwọn ètò wa ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí o lẹ́nu ẹni tí wọ́n gbà síṣẹ́ tí wọ́n dẹ̀ ń san owó oṣù fún tí wọ́n wá ń lo ọlá pé òṣìṣẹ́ àwọn ni tí wọ́n ń jẹ àwọn àǹfààní kọ̀ọ̀kan lára ẹ̀ léyìí tó gbàgbé pé bógun bá jẹ lọ́ngbà mi ọgbọ́n á máa jẹ padà bí wọ́n bá lò ó yóò dìjọ́ kan táwọn náà kàn wò sòsò tí wọ́n ní lágbájá gba kọ́kọ́rọ́ yìí mọ́tò kan ní lọ gbé ìrònú tí ẹ ò débẹ̀ àmọ́ ohun tó lé òun náà ni pé òun ò gbà bó jẹ́ tipá tiwọn ń lòun ò fi gba ẹ̀tọ́ òun lọ́wọ́ wọn ọ̀rọ̀ ètò ó sì kù à ń tẹ̀síwájú ni ó ti yá. mo ní kó sí wàhálà ó ní wàá bá mi rẹ́ǹtì bọn pé wàá bá mi wéyàn méjì bí pẹ̀lú mi ajẹ́ mẹ́ta pé a máa lọ bí kí n má wọ̀ rí ó fi mí lọ́kàn balẹ̀ ó gbó lọ́ọ̀ mi ṣùgbọ́n tó bí ẹni yẹn ṣe ní àpé kí n kówó yẹn wá yàgbà 40,000 lọ́wọ́ mi àṣé pé yẹn ń tọ́ mi ni kò ní nǹkan kan ṣe so ó gba 40,000 yẹn lọ́wọ́ mi ọ̀sẹ̀ kìíní kọjá kò sọ ẹni sí ọ̀sẹ̀ kejì kọjá kò sọ ẹni tí mo ṣáà ń pè kó ó ṣáà ń yí mi mo á wò pé ta ni mo ti lè wò mo ṣáà bẹ̀ tí mo káàkiri mo wá ọmọ ọ̀ta àwọn tó ń fa sìgá tó ń fa gbódò kí mo lè rò pé wọ́n tẹ̀lé níbọn wọ́n lè bá mi fi halẹ̀ torí tí ọ̀gá mi ò bá rí bọn sójú wọ́n lè má fẹ́ fún wa lówó téèyàn bá lọ bá wọn bóyá pẹ̀lú àdá tàbí kó lọ bá wọn lásán pé wọ́n lè má fẹ́ yá wọn lò tàbí fún yàn lówó wọ́n á fi kí mo lè ṣe. ọ̀rọ̀ yìí ò sọ̀rọ̀ ẹ̀rín o kì í ṣe ọ̀rọ̀ ẹ̀rín ṣé ẹgbọ́n tí lẹ́kàn sọ owó tó níwọ̀n fún ẹ ipò òun nídìí owó láti fi ṣe òwò 40,000 ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀ sàárà o 40,000 sàárà money béèyàn bá ní 40,000 nípamọ́ níbì kan tó bá wá kún tó yẹn bá fi pé bí 100 tó pé bí 200 bó jẹ́ kékeré ọjà kékeré yóò rí nǹkan kólé àmọ́ ó kó 40,000 lọ fún wọn láti lọ́ọ́ fi ṣẹ̀rù bàyàn àmọ́ àlọ́ la rí ìbànújẹ́ lẹ́yìn làwọn náà gbé bọ̀ láti bẹ̀ nítorí pé ó lóun sọ fún wọn pé àpààyàn o owó lòun fẹ́ gbà o àmọ́ kí ló gbẹ̀yìn ọ̀rọ̀ so ó ní 40,000 lọ́wọ́ nínú ilé o ò dúpẹ́ 40,000 yẹn o ò lọ fi yẹn ṣe kó tiẹ̀ wá gbé ọjà kan kalẹ̀ wájú ọ̀gá ẹ gẹ́gẹ́ bó ṣe lóò gbárí ẹ dírẹ́fà kó lọ kẹ́ ẹ dé kó wá bóyá kàlẹ́ kọ́kọ́ wa pé ọmọ yìí dẹ̀ ń gbìyànjú gbé mi látàrún ṣẹ̀ dé ọjà kan ló tún gbé kalẹ̀ wá èlò gan ló fi bẹ̀rẹ̀ ọjà yìí ọ̀gá mi 40,000 tó wà lọ́mọ tí mo yọ pamọ́ ní owó tẹ̀ sọ fún mi náà ni ó dà tó bá dọ̀la màá bẹ̀ fi 6,000 kó jẹ́ 100 ọjà yẹn kó tún lè ṣe kí n dáadáa ṣé ẹ mọ̀ pé oore tó lóhùn nígbà míì ẹlòmíì kì í fẹ́ kán fi ẹnu béèrè oore lọ́wọ́ òun ń làwọn àgbájé pálówó ilẹ̀ Yorùbá yìí pé ọmọ tó bá ṣípá ń làwọn òbí ẹ̀ máa gbé ọ̀gá tó ń bá iye tó mọ̀ pé òun sanwó oṣù fún ẹ tó sì mọ̀ pé òun níyàwó lákàtà ò lọ́mọ tó náwó lé lórí kí ló wá ń fowó ọ̀hún ṣe tó tún wá ló ń béèrè ẹ̀kúnwó àmọ́ bó bá rówó yẹn níwọ̀n bá belenja bí èèyàn bá ṣe nílò tó bá jẹ́ pọ́ bisikí àbí súwìtì àbò pure water lọ̀gá bá ṣàkíyèsí pé ọmọ yìí ó ń dá kíní bí ọgbọ́n òun náà ń dọ́gbọ́n àti tó wọ́jọ́ bóyá fẹ́ fowó ṣe kankan ó ṣe ṣe kọ́ ọ̀gá ó pè é gẹ́gẹ́ bóun ṣe fojú ọ̀dájú wọ ọ̀gá yẹn kó jẹ́ àwọn ọ̀gá tí wọ́n máa ń fẹ́ kéèyàn ò fara ṣiṣẹ́ kéèyàn ò tó kó nǹkan jọ nítorí pé àwọn náà ò gba bìrìbìrì wọn ò gbọ́ná bìrìbìrì fi owó. ìgbésẹ̀ àkọ́kọ́ tílé kan gbé ó ti fìdí rẹmi o àmọ́ ó lóun tún tẹ̀síwájú òun tún gbégbésẹ̀ míì ẹja lọ gbọ́ lẹ́nu ẹ̀ ìgbésẹ̀ wo ló tún gbé. sọ mo wá rántí pé mo wá ṣàṣàwọn fóònù mi ṣá mo wá rántí pé mo ní nọ́mbà Kofi lọ́wọ́ máa pé Kofi yìí òun náà máa ní Kofi ló wà lẹ́gbẹ̀ẹ́ mi mo wá pé òun náà máa ó yẹ kó náà lè ní connection ọmọ ta bàbá ọmọ tó níbọn lọ́wọ́ àṣepọ̀ òun gangan fún ara rẹ̀ gan tiẹ̀ níbọn so tí mi mọ̀ láti tí mi tiẹ̀ mọ̀ so mi sọ ó ṣáà ní kí n má wọ rí so ó ní àpé nǹkan tó ṣẹlẹ̀ ní pé òun máa get tiẹ̀ bí tó bá ti tó time kì í jẹ́ kó òun mọ̀ ipò òun máa pé ṣé mo máa fún un lówó ọ̀tá mo tún rò pé ṣé ìpínlẹ̀ tó fẹ́ gbà mí ṣá mo wá ní kó lọ gbébọn yẹn wá tó yẹ kí n fún un lówó any amount pé màá fún mi ò dẹ̀ lówó kò yẹ kí mo lówó náà o so ó ṣáà ṣe lọ pé lọ gbébọn yẹn ó ní kí n bọ̀ so wá lọ bẹ́ẹ̀ nìkan ṣáà lọ gbébọn yẹn wá ó fi wọ̀n mi ó ní
eléyìí náà ṣe ó wá ní àpé kò sọ́ta nú ẹ pé a máa rọta ṣé bó náà ta ń parọ́ fún mi ni so wá gbowó ọta mẹ́ta lọ́wọ́ mi so which is 4-5 ìgbà tó gbowó yẹn ṣá so ó ṣáà ń parọ́ ó ṣáà ní àbíkí ní ṣùgbọ́n òun ti rọta yẹn rà so ó náà ta àbọ̀ mi tiẹ̀ mọ̀ so mo ṣáà ń pè mo ń disturb ẹ̀ mo wá ní kò lè jẹ́wọ́ nìkan pé kò wẹ́ nìkan wọ́n wá ní àpé kì í má wọrí òun náà mọ̀ yá òun kan tó wà ní mẹ́à delta pé òun máa control ẹ̀ wà pé kì í má wọrí pé òun náà gba Abẹ́òkúta pé òun náà Anambra lòun ti wá o pé but mi èpò òun pé mo ní lọ́ọ́ kékeré òun sì wà l'Abẹ́òkúta ti up till now mi mọ́lé ẹ̀ so a kò máa ń pàdé bí a kì í bá pè ló máa wá ó mọ́lé wọn bá mi lé so tó bá wà náà kò ń sọ fún mi pé bóyá òun lè kọ́ l'Abẹ́òkúta àbó nìyẹn kan so bàtí ó ṣáà gbébọn ẹ̀ ó wá di àdìtọ́ 31st so bóyá kèmí kí wọ́n bá bọ́ lábíọ́lá wẹ̀ ni ẹ̀ ń bá lọ bá ní alẹ́. ẹ̀yin náà rí pé nǹkan kí ẹsẹ̀ ràgò lẹ́kàn nìyẹn o ṣé àmọ́ pátá fún gbogbo ìgbésẹ̀ àkọ́kọ́ tó fi ìdí rẹ̀ mi lẹ́yìn ìgbà ó wá tẹ̀síwájú fúnra ara ẹ̀ wá wò pé nítorí pé ọlọ́rọ̀ abetí dídì ni ẹni tí nǹkan bá máa ṣe bẹ́ẹ̀ bá kìlọ̀ fún ọ̀rọ̀ títí fún lọ́dọ̀ kò ní gbọ́ nítorí pé ó ti dúró sí lókàn àyà yìí pé tóun ò bá ṣe nǹkan yìí òun ò ní dẹ̀yìn ẹni àkọ́kọ́ tí fàpẹ́rẹ́ hàn ohun tó máa ṣẹlẹ̀ nítorí pé 40,000 naira tí yẹn gbà lọ́wọ́ ẹ̀ sára yẹn Ọlọ́run fẹ́ kó ti bẹ̀rù ronú kankan ni àmọ́ ó dúró nítorí pé òun ó sì dúró lórí pé òun fẹ́ gba ẹ̀tọ́ òun nítorí pé ó rí ní pé ẹ̀tọ́ òun sì wà lọ́wọ́ àwọn ará bíi ó wá tẹ̀síwájú nínú ọgbọ́n orí ti ẹnìkan ṣoṣo ó lóun mẹ́nìkan tó ń jẹ́ Kofi o níbi tóun ti ń wá nọ́mbà lórí fóònù lòun bá nọ́mbà Kofi pàdé òun pé Kofi yìí ó lóun ò fi ilẹ̀ Yorùbá ṣe lé o ipe Anambra lòun náà ti wá àmọ́ níjọ́ tó pé yẹn Kofi ń jẹ́ kó yẹ pé òun sì wà l'Abẹ́òkúta léyìí tó túmọ̀ sí pé akóbáni wọn yí ara wọn ó ti yé tó lẹ́yìn tí ó rí nọ́mbà Kofi tó pe Kofi tó fi tó fẹ́ lọ Kofi ní kó yọjú nígbà tó lọ sọ́dọ̀ Kofi ní ohun tó ṣẹlẹ̀ ni pé òun á wá wọn tí ó ní kinní yẹn lọ́wọ́ léyìí tí òun fúnra ẹ sọ pé òun ò tiẹ̀ mọ̀ pé Kofi fúnra ẹ ní lọ́wọ́ ẹ ń gbọ́rọ̀ lẹ́yìn ẹ̀wọ́ ọ̀rẹ́yìn kedere ó ní Kofi ó nítorí tí òun ti kọ́kọ́ là kọjá lákọ̀ọ́kọ́ nígbà tó ń gbé òun sórí scale lẹ́ẹ̀kejì òun ò gbà òun wá sọ fún Kofi pé Kofi ìjọ òun lè fojú òun rí tó lọ gbé wá pé kóun fojú bó bá ti fojú òun rí ẹ̀ tó kù kéré aṣọ tó kù ó ní Kofi bá pè òun wọlé lọ àwọn jọ lọ ní Kofi bá gbé nǹkan òun jáde ló fi hàn òun lójú ohun tó gbé lọ tó kàn fi wọ́n ó jẹ́wọ́ o òtòrò níbọn lòun wá kiri ẹ gbọ́ tó ọ̀rọ̀ ti wà láàrin òun àti Kofi báyìí àmọ́ òun àti Kofi gẹ́gẹ́ bí ntílé kan sọ wípé òun àwọn méjì ò lè dáṣẹ́ òun ṣe àfi káwọn owó ẹnìkan sí i ìyẹn ni ẹnì kejì tí wọ́n pè ní àkámọ́ tó jẹ́ Kofi ló mọ̀yún tó pè wọnú ọ̀rọ̀ ọ̀hún wá ni wọ́n fi pé mẹ́ta lọ sí ilé alàgbà Kẹ́hìndé Fátinóyè lóru ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2023 níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti wáyé. ẹ̀yin aráalé ókù nìbọn ṣì ń ro there is more to it. ẹ gbádùn ètò tèmi tó lẹ́yìn gbogbo atótónu tá a ti ń ṣe bọ̀ yìí ṣe wá rí alẹ́ 31st yìí gangan of December ìyẹn nílùú Abẹ́òkúta ní káró òun wí ní Bara Estate níbi tí wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ gangan kí lohun tó ṣẹlẹ̀ nítorí pé lẹ́yìn gbogbo àtúntò tá a ti ṣe fún yín látàárọ̀ alẹ́ 31st yìí gangan òun gangan ni wọ́n pinnu láti fakọyọ láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ èyí tí wọ́n ní ńlẹ̀ àpapọ̀ ètò wọn lórí Fátinóyè family ẹ̀jẹ̀ àjọlọ. so wa náà ọ̀gá mi yẹn kọ́ mo ní àpé wọ́n ti lọ church pé èmi kọ́ mo gbé wọn lọ church pé wọ́n wà ní church pé fúnra wọn lọ́ máa wọ ara wọn mi ò ṣe ń wò wọ́n wá ní sí mo sure mo ní fún ara wọn dáàdì bá ti wálé bẹ́ẹ̀ fúnra lọ́ máa wọ ara wọn wọ́n wá ní àpé kó sùn wàhálà pé kí n bá wọn mú pé kí n pé àkàmọ́ ẹ ti bọ̀bọ̀ àkàmọ́ ẹ pé ó ti wà ńlẹ̀ pé ó ti dé báyìí wọ́n ti wà lótẹ́ẹ̀lì bàtò wa ló mú wa bí ọjọ́ sọ abẹ́ lọ àjọrin lọ sí ó pè mí àjọrin lọ sí hòtẹ́ẹ̀ àti mo débẹ̀ mo bá wọn bẹ̀ wọn àti ẹ̀
so ọjọ́ mọtí èmi ò mú anything ìmọ̀ta wá pàdé junction so ó ní kí n ra sìgá fóun so mo ra sìgá pálí kan fún yẹn àkàmọ́ ẹ̀ so kò fi yẹn dẹ̀ mo ṣe sí èmi ò mú anything mi mú kankan so ìgbà tá a dé junction àwọn wá ní kí n máa lọ ṣe yàwó sí pé wọn máa bá mi ní kí n máa wọrí so mo ní iṣẹ́ ṣúọ̀ pé ó ní gbogbo nǹkan ti set ìbọn ẹnìkan náà nìkan lọ́wọ́ gbé dání wọn ní kí n máa lọ so gbàdé mi dé housing so mo ṣe hide sí ìtòsí mo wá pè wọ́n pé ibo lẹ wà ọlọ́run ti ń bọ̀ ní ṣe bí ilé amóṣù ní mi ẹ júwe fún wọn ọlọ́run ti fẹ́ dé bẹ́ẹ̀ pé kí n máa wọrí mo wá padà pè wọ́n so mo yà padà pè wọ́n ṣá ìgbà tí mo padà pè wọ́n àwọn ní àwọn ti wà ní around gbọ́n ti wà ń bẹ̀ so bọ́ọ̀ yọ sí mi nígbà tó yọ sí mi ṣá so mo ṣá lọ mú kí mi tí àwọn dáàdì máa ń fi kí sí mo ṣí gate small gate ìgbà tí mo ṣí gate yẹn a wọlé bàtà wọlé so ajá mo ní kó dún ta mo máa já wọnú security house ìgbà tí mo máa já wọlé mo ṣí ilẹ̀kùn wọlé àwọn méjì wọlé bàtà wọlé mo ṣí sitting room bàtà wọlé mo tilẹ̀kùn so mo wá sọ fún wọn pé nǹkan tá a wá ṣe tí wọn gbàgbé àpààyàn bí àtàjèyàn sílẹ̀ o owó mo fẹ́ gbà o tí báyìí ti gbowó yẹn máa travel máa lọ invest máa dá wà ní o nǹkan tí mo fẹ́ ṣe ni ẹ̀tọ́ mi wá gbà mo wá gbowó ni o wọ́n ṣáà ní kó sọ wàhálà pé mo ní àpààyàn níbẹ̀ ni mo wá sọ fún àkàmọ́ ìpè ṣe bí wọ́n lákàntì olóhùn lákàntì mo ní mi gbóhùn ẹ̀ sínú àkáǹtì mi o ìpè inú àkáǹtì la máa gbà sí tàbáyé ti gbàjọ́ kejì àgbọ́dọ̀ kó kúrò so àdèmà lọ pọ́n owó wọn ní kò sí wàhálà pé normal app ni pé kò ń ṣe normal access or bb or gt account pé normal app kuda account pé òun ṣí lórí fóònù ni pé 10 million lè wọ̀ bẹ̀ 20 million lè wọ̀ bẹ̀ pé kí n má wọ̀rì wọn ní kò sí wàhálà so àdèjókòó nulẹ̀ mo ní ṣe ẹ gbàgbé ó ní àwọn ò gbàgbé kò pẹ́ mo ní àmọ́ ẹni tí inú ilé yìí o owó nìkan lára gbà ó ní kò sí wàhálà so kò pẹ́ ní òkun fílò òun fẹ́ mọ ọtí mo ní o ti mọ ọtí bẹ́ẹ̀ má ṣe mistake ní ìbàjọ́ o ó ní àṣòhun ṣiṣẹ́ ní pé àṣàjọ ṣiṣẹ́ pé òun ti ṣiṣẹ́ dáadáa rí pé mi ṣáà mọ̀ pé òun níbọn lọ́wọ́ pé òun ṣáà ti ṣiṣẹ́ òun ti pààyàn rí òun ṣáà ti ṣe gbogbo ẹ̀ rí so mo ṣáà. ẹ wo bí mo rí nǹkan kan tó jọ mí lójú o ẹ wo kámẹ́rà yẹn ẹ wo tí ṣe rí ìyá yẹn ẹ wo ìyá tẹ̀ ń wo yẹn gẹ́gẹ́ bí n tá a gbọ́ ìyá alẹ́ kan ni o ṣe mọ̀ pé wọ́n ní wọ́n mọ àwọn obìnrin méjì kan wọ́n ní ìyá fún wọn ní for false information ló fún àwọn ọlọ́pàá ó fún wọn ní òfegè ọ̀rọ̀ ló gbé débí ìyàwó wọn níyàwó ń gbé pamọ́ tó gbé ìyàwó lọ gbalé tí wọ́n jọ ń gbé wọ́n fẹ̀sùn kàn àwọn méjì náà wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ń bẹ́ o àmọ́ nǹkan tí mo fi torí ẹ̀bẹ̀ sọ̀rọ̀ yìí ó ní pé ìyá yìí ò mọ̀ pé irú ìrìn báyìí ń bẹ lẹ́sẹ̀ ọmọ òun ìyá yìí ò mọ̀ wípé ọmọ òun ló pilẹ̀ gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ tó edópin nítorí pé dàgbẹ́ ni pé lẹ́kan fúnra rẹ̀ ò ní ẹni tí ń finú hàn béèyàn bá dẹ̀ ti wà bẹ́ẹ̀ tó bá jẹ́ òṣònú èèyàn tí èèpa bàbá tí èèpa ìyá ẹ̀ ní rínú ẹ̀ òun ló jẹ́ kí ìpákẹ́ kó mú ìyá ẹ̀ ẹgbẹ́ àdìbò yẹn lánàá lójijì nígbà tó gbọ́rọ̀ ìbọn tí Kofi wá tún sọ lẹ́gbẹ̀ẹ́ yìí pé ṣe bí Kofi ti sọ fún òun tẹ́lẹ̀ yìí pé nígbà tí Kofi lòun fẹ́ mutí tóun sọ fún Kofi pé Kofi má mutí o ṣé ò ní mísìlẹ̀ tó bá mutí àwọn ní àwa ọmọdé ló pè mí ní ṣé ọmọdé ló lẹ́nu iṣẹ́ yìí ni èmi ti ń pààyàn ti pẹ́ náà gbólóhùn yẹn ṣẹ́rí bí a ṣe exclaim ariwo ò ṣe é pa ń bẹ̀ ni irú àwọn òròyìn tí òbí máa ń gbọ́ tán máa ń làdí mọ́lẹ̀ rè pé yéè ọmọ yìí mo jẹ́ tán ọjà tó rà wálé wá bá mi rè ó ti ẹ̀ dá báyìí àwọn ọ̀rẹ́ tí wọ́n ní ni wọ́n ti gba ẹ̀mí lẹ́nu àwọn èèyàn tí wọ́n ti pààyàn so àwọn apààyàn wà ní àwọn ọ̀rẹ́ tó ń bá ní tó ń bá ṣe ló fi jẹ́ pé ṣe rí ẹ̀kọ́ ó pọ̀ nù tẹ́ ń wo yẹn yá farabalẹ̀ kájọ wò kájọ kọ́gbọ́n kájọ kẹ́kọ̀ọ́ ni bó bá ṣe ṣe bẹ́ẹ̀ bá lọ́mọ lákàtà ẹ mú jáde kó wá wò ó kó lè rí tí èèmọ̀ fi ṣe atọ́kùn ìgbésí ayé èèyàn nítorí pé ẹ̀kọ́ rèé o ọgbọ́n làjọ ń kọ́ra wa ẹ jẹ́ rìn wá ní ẹ̀dí díẹ̀ fún yín o kẹ́ ẹ tún wo irú ìjayà tó mú ìyálé kan nígbà tó gbọ́ wípé ọ̀rẹ́ ọmọ ohun táwọn jọ lọ ṣiṣẹ́ ti pààyàn rí. mo ní ṣe ẹ gbàgbé ó ní àwọn ò gbàgbé kò pẹ́ mo ní àmọ́ ẹni tí inú ilé yìí o owó nìkan lára gbà ó ní kò sí wàhálà so kò pẹ́ ní òkun fílò òun fẹ́ mọ ọtí mo ní o ti mọ ọtí bẹ́ẹ̀ má ṣe mistake ní ìbàjọ́ o ó ní àṣòhun ṣiṣẹ́ ní pé àṣàjọ ṣiṣẹ́ pé òun ti ṣiṣẹ́ dáadáa rí pé mi
ìṣá mọ̀ pé òun níbọn lọ́wọ́ bí òun ṣáà ti ṣiṣẹ́ òun ti pààyàn rí òun ṣáà ti ṣe gbogbo ẹ̀ rí so mo ṣáà jókòó mo wá lọ wo inú fridge mo gbé skirt fún wọn mo mú table water méjì fún wọn ṣùgbọ́n dẹ̀ mú èmi ò mú anything mo jókòó dídì pé mo mọ̀ pé mo ti wá ṣe pé fẹ́ gbowó ni so kò pẹ́ ibi tó ti mọ ti yẹn lọ bí àwọn dáàdì ṣe ṣígètì mo ní àwọn ọlọ́dún yẹn ọlẹ́dún yẹn o mo ní àkámọ́ ọwọ́ dúró sẹ́yìn mi so ó wà lẹ́yìn mi kò fi ló gbé bọn dání ó wà lẹ́yìn chair èmi wà lẹ́yìn wájú ní áìdì ní kọ́nà àkámọ́ wà lẹ́yìn mi pẹ̀lú àdá lọ́wọ́ àdá wà lọ́wọ́ ẹ̀ so kò fi jókòó wájú ó wá ìsẹ́yìn chair pẹ̀lú bọn lọ́wọ́. bí ìyàwó àtọkọ àwọn Fátinóyè bí wọ́n ṣe ń bọ̀ láti ilé ìjọsìn wọn àwọn tí lẹ́kàn kó lọ nínú ilé wọn wọ́n ti ń dóde wọn nínú ilé wọ́n ti fara sẹ́ko wípé kí wọ́n kàn yọ káwọn yọ sí wọn lójijì ni tó bí wọ́n ṣe wọlé tí wọ́n tilẹ̀kùn bẹ́ẹ̀ náà ní Lẹ́kan àti àwọn ẹ̀mẹ̀wà ẹ̀ ni wọ́n dìde tí wọ́n nàbọ̀n sí wọn. ìyá tí wọ́n ló fẹ́ pariwo Lẹ́kan lòun fọwọ́ bo ìyá lẹ́nu pé ìyá ẹ má pariwo ó lóun wọ àwọn sójú òun dẹ̀ tún wọ fìlà àgbàlódé tí wọ́n ń pè ní face cap láti fi da ìdánimọ̀ òun láti fi dàrú mọ́ wọn lójú tó bí wọ́n ṣe ṣe náà ńlẹ̀ ń gbàlàyé lórí ẹ̀ yìí o wọ́n wá ní wọ́n dá ìyá kúnlẹ̀ bàbá wọ́n dá kúnlẹ̀ wọ́n dá dọ̀bálẹ̀ wọ́n so bàbá lọ́wọ́ bẹ́ẹ̀ wọ́n so wọ́n lẹ́sẹ̀ o ní wọ́n bá béèrè lọ́wọ́ bàbá lẹ́yìn tí wọ́n so lọ́wọ́ so lẹ́sẹ̀ tán wípé bàbá ẹ fún wa lówó tó bàbá ńgbà tí ó ṣe owó àpòkówó sí orí 100 kí ni wọ́n pè 102,000 àbí n ló ní bàbá yẹn olóògbé Kẹ́hìndé Fátinóyè ló ní wọ́n tẹ̀sọ́wọ́ sóhun ó sì ń fi Ọlọ́run ọba ó fi ń búra o àmọ́ ní lẹ́yìn wọ́n ò rẹ́yìn tí bàbá lòun ò lówó mọ́ ó lóun gangan lòun tako bàbá lòun sọ pé bàbá kò rí bẹ́ẹ̀ irọ́ níjọ́ ni lẹ́yìn ò lówó lọ́wọ́ ni mo ṣe sọ fún wa lórí ètò yìí níṣáájú wípé bẹ́jà bá sọ lólè odò àmọ̀ye tó tó Lẹ́kan mọ ntọ́gà ẹ̀ wọ̀n òun ló fi ń sọ fún un lójú àwọn tó kù pé bàbá irọ́ lẹ̀ ń pa ẹ̀ fún wa lówó tó àmọ́ nítorí bàbá ò tí ì mọ̀ páwọn ni ó wá ṣiṣẹ́ Lẹ́kan wá pe ìyá ó wá ń rán ìyàwó sọ́kọ pé ẹ sọ fọ́kọ yín o ẹni kí wọ́n fún wa lówó nbi tí bàbá ti wá ń wo orí fóònù títí ń wo bóyá owó ṣẹ́kù àbí òṣòwò mọ́ ni wọ́n ní bàbá bá lọ gbé àpò òṣùra èyí tó ń lò ní Union Bank ń ló bá fojú hàn àmọ́ bí wọ́n ṣe gbéyùn jáde wọ́n ní gbogbo owó tí bàbá nínú àpò òṣùra yìí wọ́n ní ló bá fojú hàn nìkan lára wọn bá fojú rí pé bàbá mílíọ̀nù 9 ó lé mà ní bẹ nínú àpò òṣùra yìí ló bá gbà pé èyí tó ló bá gbá bàbá létí èyí tó má bàbá létí ni pé bàbá ń parọ́ fáwọn lẹ́yìn tí wọ́n wá gbá bàbá létí tán bàbá wá ṣe mílíọ̀nù kan nínú àpò ìṣúra ti Union ṣe mọ̀ pé GT ní tàkọ́kọ́ ó wá ṣe 1 million ṣọwọ́ sí Lẹ́kan lẹ́yìn ìwá ò rẹ́yìn kò fi wá pé Lẹ́kan jáde síta o pé Lẹ́kan yóò mọ tó ń ṣe iṣẹ́ wo ni bàbá yìí ń ṣe òun wá sọ pé òṣìṣẹ́ ilé owó ni o kò fi wá ń jẹ́ kó yé pé ọwọ́ mú ọ ọwọ́ bá wà láì ọ̀rí bí sásí wọ́n mú ọ ẹ wò ó ẹja gbọ́ lẹ́nu wọn. so bí mọ́mí ìbọ̀yẹ̀ wọlé tó tilẹ̀kùn so dáàdì lọ́kọ́ wọ ilé lọ́wọ́lé àtọ́ wọlé so bá yọ sí wọn nìyẹn bàtà sí wọn gbogbo àdìde so mo sáré súnmọ́ mọ́mí fẹ́ pariwo mo ní mọ́mí ẹ̀ má pariwo torí mo lo face mask mo fi bomú mi mo dẹ̀ dé face cap so bàtà tí mo fọwọ́ bọ́ mọ́mí lẹ́nu so wọ́n ṣáà ọkùnlẹ̀ àwọn Kofi àtàkà mọ́ mú dáàdì lọ sí iwájú báyìí so wọ́n dọ̀bálẹ̀ Kofi so wọ́n lẹ́sẹ̀ so ó so wọ́n lọ́wọ́ so mọ́mí dọ̀bálẹ̀ wọ́n padà dọ̀bálẹ̀ oníkọ́ dọ̀bálẹ̀ fọwọ́ bọ̀ wọ́n lẹ́nu so àkàmọ́ wa ní àfà pé ṣé kọ́ ṣe owó yẹn sóhun mo ní àìwọ́ náà ló máa gbà pé àká nọ́mbà ẹ̀ síta so ó ṣàpàká nọ́mbà ẹ̀ dáàdì tẹ̀ sí wọ́n tú ọwọ́ dáàdì wọ́n padà tọwọ́ dáàdì wa wọ́n tẹ̀ sí bàtọ́ tẹ̀ sí wọ́n rí orúkọ ẹ̀ kíní ẹ̀ ò gbé kú dá wa so kò gbé wa
àwa ò pé kí la fẹ́ ṣe báyìí wọ́n tẹ̀ sí wọn rí orúkọ ẹ̀ wọn rí orúkọ kíní kúdà àkáǹtì yẹn wọn kò gbé wá lórí yáàpù yẹn ṣùgbọ́n àwọn kí la fẹ́ ṣe báyìí táìmù dẹ̀ ti ń lọ mọ́ á ní jẹ́ kí n kó gbowó owó yẹn sákáǹtì mi màá lọ tí má di gbowó yẹn mi nílò àkáǹtì yẹn mọ́ so wọ́n á pe àkáǹtì mi bàtọ́ wá tó mi pè fún wọn so dáàdi wa ṣe 102,000 ó wà lórí statement of account bàtọ́ print jáde so gbogbo ẹ̀ ló wà nù lọ́wọ́ ọlọ́pàá gbàdá 102,000 lọ send for láti orí GT account. àmọ́ àkámọ́ ní 200,000 lọ́wọ́ kọ́ ṣe. tó bá print statement of account wọn jáde lórí GT account wọn app wọn 102,000 ló wà níbẹ̀ níwájú Ọlọ́run àti ènìyàn tí mi jẹ́ kò yẹ ni wọ́n 102,000 òun ni wọ́n kọ́ send sí mi ó dé wà lórí statement of account mi náà ní access tó bá print statement of account mi jáde 102,000 so ìgbà tó wá yá àkàmọ́ wá ní ṣé bàbá yóò lówó sí ìgbà tó bàbá wá fi wọ́n pé àwọn òtútù kù nìyẹn mo wá ní irọ́ ni mo wá ní mọ́mì ẹ bá ọkọ yín sọ̀rọ̀ kó fún wa lówó so mọ́mì wá ní àpé dádì ẹ fún wọn lówó àkàwọn àpòfin wá ní àpé ṣé wọn ní app mi ni wọ́n ṣáà ṣí fóònù wọn bàtọ́ ṣe fún wọn bẹ̀rẹ̀ sí store àwọn union account bàtọ́ máa ṣí union account yẹn kò fi wá rí ọmọ báyìí ṣí union account yẹn ó gbé balance wá sókè kò fi wá ní bàbá ẹ̀dẹ̀ parọ́ pé ẹ̀ náwó ṣe bí 9.5 million eléyìí so ẹ̀ ń parọ́ fún àbí pé fún wọn gbà tí ní àbádé mo ní má nà wọn o mo ní àná wọn máa fún wa ló mo ní àwọn mi yẹn bá dádì sọ̀rọ̀ mo ní wà ní dádì ẹ fún wọn yìí tó bá fẹ́ ẹ kó gbogbo ẹ fún wọn yóò dádì jẹ́ ṣe wọ́n yà ṣe 1 million naira sí mi káàṣì bẹ́ẹ̀ kò fi ní ó yẹ ṣe sí gbàtọ́ ṣe sí kìíní yẹn maximum yìí tó lè ṣe nìyẹn 1 million lè dé so àkàmọ́ wa gba ó mú bára tìwé ó gba pin wọn ó gba kóòdì tó fi ń ṣí fóònù kóòdì tó fi ń ṣí app ó kọ́lẹ̀ so ó gbalẹ̀ so ìgbà tó wá gbalẹ̀ kò fi wá ní ó ní kí n wá mo ní kí ló ṣẹlẹ̀ ó pè mí sẹ́yìn ìgbà tó pè mí sẹ́yìn mo ní kí ló ṣẹlẹ̀ ó ní ṣé mo ní ibo ni bàbá yìí ti ṣiṣẹ́ mo ní báǹkì ó ní ó ní wọ́n máa mú ẹ lọ́ba dẹ̀ mú ẹ wá dájì ìyá ẹ mo ní kí ló ṣẹlẹ̀ kí ló rí ó ní àkáǹtì ẹ yẹ wọ́n máa ṣiṣẹ́ lórí ẹ̀ wọ́n dẹ̀ máa mú ẹ o mo ní a máa gba owó yẹn tí kó tó di Monday torí Sunday 31st ilẹ̀ Sunday níjọ́ ilẹ̀ ti mọ́ náà sọ̀rọ̀ àti wà bí abẹ́fà ti rí lóru ilẹ̀ ti mọ́ Sunday mo ní Monday holiday wà pé màá lọ lo POS màá gbowó yẹn àṣẹ transfer máa ṣe transfer sí POS máa gba gbowó yẹn pé kó má wọrí lónìí irọ́ ni inú tiẹ̀ ń bóun ẹ̀jẹ̀ yẹn ó ṣáà nọ̀bọ sí mi lọ́rùn àṣẹ tó yẹ pa mí ni pé máa ká pariwo bí àbáyé ń sọ̀rọ̀ gan gbọ́ máa gbọ́ ní ilé kejì mo ní má sọ yẹ ká tí àbáyé mọ́nu toilet main sitting room toilet ká tí wọ́n mọ́nu àti ìyàwó ẹ̀ ká máa lóní irọ́ ní ká mú ìyá ẹ̀ síta tí bàdá òun lóhùn tí mo máa kó oúnjẹ òun òun tóun ti nílò bọ́n láì ṣàmọ́ ní bí i 7 years ṣébi mọ́ ni pé àmọ́ tóun ti para nù òun lẹ́jẹ̀ lójú o òun ṣébi dìbọn mú rí ni oníká bọ́ tàmí àti àkámọ́ mo wá ní àmọ́ kí mo pè wá iṣẹ́ nǹkan tí mo ń tó wá ṣe kọ́ ní ọ̀gbẹ́ni jáde ó ṣàbẹ̀ sí alẹ̀ èmi rẹ̀ kó darí ọlọ́pàá bá wa ń bẹ̀ èmi àti àkàwọn amúyá yẹn síta mú mi síta. lẹ́yìn tó pe ọ̀rẹ́ ẹ̀ jáde síta tí wọ́n sọ̀rọ̀ tán ńgbà tó padà wọlé ó wá pe àkámọ́ ìyẹn kò fi ó pe àkámọ́ àtìlé kan ó ní kí wọ́n mú madam Bukola Fatinoye yẹn tó jẹ́ ìyàwó kí wọ́n mú wọn bọ́ta àwọn yẹn wà ń ta níbi tí wọ́n mú mọ̀dánmú sí àmọ́ lẹ́yìn ìgbà díẹ̀ tí wọ́n náà ti wà ń ta táwọn ó padà wọlé ohun tí wọ́n náà wọ́n rí náà ni pé àwọn rí àpá ìjẹ̀ níbi tí ó jẹ́ pé ẹni tá a pè ní tí wọ́n pè ní Kofi ó ti fi ọ̀bẹ sí alàgbà olóògbé Kẹ́hìndé Fatinoye ó ti fọ̀bẹ rẹ́ ọrùn wọn sí inú ilé ń bẹ̀. lẹ́yìn tí wọ́n wá padà wọlé tán bí wọ́n ṣe wọlé lẹ́kàn lòun pariwo nígbà tóun rò pọ̀ ọ̀gá òun lẹ̀ ìyá tí wọ́n ní ó mú bọ́ta tí wọ́n mú wọlé padà tóun náà ń wọlé tó rókù ṣe mọ̀ pé òkú ti di méjì ìtorí obìnrin ni ẹ lè fi ọkùnrin yóò ti kú sára wọ́n ní gẹ́gẹ́ bí lẹ́kàn ní ṣe ni Kofi ń ṣe ló fò wá láti gun ibi tóun wà síbi táwọn dó sí pẹ̀lú ìyá òun àwọn ò ṣe méní méjì ìyẹn Kofi ń ṣe ni wọ́n ló ti ọ̀bẹ bọ ìyá yìí lọ́rùn tó fá wọn lẹ́fàásẹ̀ tó kí lohun tó ṣẹlẹ̀ ẹ̀já lọ gbọ́ sí. Dada mọ́ mi síta so bóyá tóbi á bi 30 minutes bóyá sílẹ̀kùn yẹn pé yáyá mú yá yẹn wọlé gbàdé mi àti àkàwọn jẹ máa mú mọ́ mi wọlé ààrẹ jẹ́ ẹlẹ́lẹ́ ó ti dú dádì lọ́rùn ó ti rá dádì lọ́rùn fún ara ẹ̀ mo pariwo so mi pariwo ó kọ̀ sáré fò wá láti distant kò jìnnà síbi ibi tá ó kọ̀ sáré fò wá
gún wọn mẹ́sàn-án nìyẹn ó yẹ gún wọn lọ́bẹ lọ́rùn nìyẹn so bó yẹ gún wọn lọ́bẹ lọ́rùn wọn mi kọ́ ṣubú dáhùn pàṣẹ so bó ṣe rẹ́ ọrùn wọn nìyẹn ìgbà tó rẹ́ ọrùn ẹ wọ́n ṣàwọn àlè wá ní ó yá ṣiṣẹ́ ìwọ wá ní ká ṣe pé ká máa lọ ni mo ní ká máa lọ ṣùgbọ́n ẹ fẹ́ bọ́sítà bọ́n ọmọ ẹ ṣe dé nìyẹn àwọn ọmọ ẹ ṣàwọlé oníta nìyẹn iṣẹ́ ọlọ́pàá ni mo ní kó iṣẹ́ ọlọ́pàá pé ó lè jẹ́ àwọn ọmọ bàtà ọmọ ẹ dé so àṣà lọ́ọ̀kì lẹ́yìn ilẹ̀kùn lẹ́yìn so a lọ dúró oníkàlọ́ dúró kí adó kìsìn so ọ̀rẹ́ wọlé bàtà ọ̀rẹ́ wọlé so kò fi sáré fọwọ́ di ọ̀rẹ́ lẹ́nu mú so fọwọ́ di lẹ́nu mú so ó dàdọ̀ balẹ̀ ó so ọwọ́ ẹ̀ ó so ẹsẹ̀ so Felix wọlé mo di Felix mú so àfọwọ́bò lẹ́nu aṣọ ẹsẹ̀ so àdìlọ Felix wá ní àpé ẹjọ́ má sọ̀rọ̀ pé má sọ ọkàn pé kó má sọ̀rọ̀ so àkàmú wá dúró ó kọ́ dúró tí wọ́n gbà tó yá ó bọ́ sáwọn àti Kofi èmi wá dúró tí wọ́n sáwọn mẹ́ta dojúbò lẹ́ wọn sọ̀rọ̀ so àkàmú àti Kofi wọ́n ṣáà wọ́ dádì wọ́n lọ sínú rúùmù wọn lókè torí bàtà wà dáadé gbogbo ní rúùmù la yẹ̀wò bàtà dé sílé ẹ̀ gbogbo ní rúùmù la yẹ̀wò so mo ní rúùmù dádì lélẹ̀ rúùmù ọmọ ẹ̀ lélẹ̀ so rúùmù guest lélẹ̀ ó ní àkóso àlà so ṣáà wọ̀ wọn lọ sínú rúùmù wọn àwọn méjèèjì wọn lọ sókè èmi wà ń sálẹ̀ bàtà wá dé wá ní ọ̀gbẹ́ni ó yá lọ́mú mọ́písíkì wà nù ẹ̀jẹ̀ yìí o so mo ní lọ́mú mọ́písíkì nù lẹ́lẹ̀ so mo mọ̀ gbogbo ẹ̀ Kofi wá ní àpé àwọn ọmọ yìí a máa pa wọn síbẹ̀ mo ní àwọn ọmọ yìí ò ṣe o ọ̀hún ṣe ní ti dádì wọn àti mọ́mí wọn nìkan lọ́ fi iṣẹ́ tí ò tẹ̀mí lọ́rùn lọ́ fi lọ bí mo dẹ̀ gbowó lọ́wọ́ wọn jẹ́ ká máa lọ ẹ̀ ti pa wọn ẹ̀ má pa ọmọ yìí ó ní a lè fi wọn lẹ̀ sí gbà náà o bí ẹ ká máa kó wọn lọ mo níbo la ń kó wọn lọ oníṣẹ́ máa wọ̀ rí ó ní mọ́tò tó gbé àmọ́ ní mọ́tò wa ń ta ó ní kí n lọ sí bùtù mo sí bùtù sọ wọn méjì wọn kó àwọn ọmọ yẹn kó wọn sí inú bùtù sọ wọn dì wọn pa ó wá ń bè lọ gbé sí petrol wà nù jẹ́ẹ̀lì mo ní àpé kó lọ bí kẹ́ka lọ ṣẹ́ẹ̀kì àjẹjẹ ṣẹ́ẹ̀kì ó ní kí lọ fi petrol ṣe ó ní kí n má wọ̀ rí mo ní ṣe wẹ́dà sínú mọ́tò ó ní kí n má wọ̀ rí ó ṣáà ṣí jẹ́ yẹn kò sí petrol ní jẹ́ ó wá ní ibo ní petrol tí wà nílé mo ní kí lọ petrol yẹ ká máa lọ ó ṣáà wọnú kẹ́ẹ̀gì bíi jẹnẹrétọ̀ níta àwọn kẹ́ẹ̀gì tàbí ra petrol wà ń bẹ̀ 50 litre kan wà ń bẹ̀ tí dáàdi gbé wọlé àtẹ́kù so bó ṣe gbé ṣí báyìí oníṣòwò mi lélẹ́yìn àbí lè fi gbóhùn ní àpẹtó lélẹ́yìn bóyá gbé wọlé nìyẹn ìgbà tó gbé wọlé so ó ní kémi àti àkàmọ́ bí ká kí n drive mọ́tò yẹn síta ní compound pé kí n má wọrí pé òun máa bá mi sí mo ní ká máa lọ ó ní kí n má wọrí ó ti drive síta iṣẹ́ drive síta mi àtàkàmọ́ àbọ̀ síta àbí mọ́tò síta àwa ní mọ́tò. tó bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ lẹ́nu ọmọkùnrin dáadáa yẹn Lékan Adékànbí ẹ gbọ́ tó sọ pé Kofi lẹni tó wá petrol kan tó gbé wọnú pálọ̀ ní sitting room àmọ́ Kofi fún ara ẹ̀ ń jẹ́ ká mọ̀ wípé gẹ́gẹ́ bí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún o ó jẹ́ ká rí gbọ́ ó dẹ̀ jẹ́ ká mọ̀ wípé Lékan gangan lónílé òun ló mọ ibi tí wọ́n ti petrol mọ́ òun ló mọ ibi tí petrol wà póun gangan ló lọ gbé petrol jáde ó sì tún ń béèrè láìtà lọ́wọ́ àwọn ṣe rí i pé ọ̀rọ̀ ti di àtakò báyìí tó ní báyìí ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu Kofi o ká tó wá tẹ̀síwájú lórí àwọn àròyé èyí tá a gbọ́ bọ̀ lẹ́nu Lékan. so wá pọ̀ bọ́ wá tó pé bàbá yẹn mọ̀ wọ́n sọ pé bàbá yẹn mú dá ojú òun mọ̀ wọ́n sọ pé bàbá yẹn dójú òun mọ̀ so olùṣàgùn bàbá yẹn so bẹ́ẹ̀ sọ ma gbọ́ bàbá yẹn so bàbá yẹn sọ yẹn so ọmọ yẹn kọ́ wọlé dé ni. kí ló dé tẹ́ fi pa bàbá yẹn pẹ́tẹ́ pa méjèèjì. òun ló sọ pé ọ dójú òun mọ̀. Lékan sọ bẹ́ẹ̀. ṣé bí onílẹ̀kùn sí pẹ̀lú yín bẹ́ẹ̀ lẹ́yìn méjì ni ẹ wà nínú pẹ̀lú yín. no ó wà ń bẹ́ẹ̀. ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ́jọ́ wà lọ́dọ̀. ok àwọn ọmọ ńkọ́ tí báwọn ọmọ sí. àwọn ọmọ ò tí dé. ok báwo lẹ tún báwo lẹ kí ni ìtẹ́ tún fẹ́ gbé àwọn ọmọ méjì. so ó sọ pé ọmọ ẹ náà pé ọmọ ó sọ pé ọmọ ẹ náà mọ̀ òun so náà fi wá dùn wọn tá a gbé wọn sẹ́yìn bùtù mọ́tò òun ló dẹ̀ wẹ̀lú drive fún ọmọ mọ́tò wa. ẹ kó àwọn méjèèjì sẹ́yìn bùtù mọ́tò mọ́tò wo lẹ fi gbé wọn. mọ́tò kan tó wà ní kọ́ńpánì bẹ̀rẹ̀ mi ò mọ tó ti kí lọ. ta ló wa mọ́tò. òun náà ló wà. ṣé inú mọ́tò àwọn tọkọtaya yẹn náà ni. mọ̀ mi mọ tó ti kí yẹn ọkọ̀ ṣe
200,000 ó tún wá sí padà sí 1 million sí. So èlò ló kàn wọ́ èlò ní wọ̀ nínú ẹ̀. Ó fún ọ bá lè ṣe pé owó yẹn. 200,000 ilé kan sì fún mi àti eléyìí tó sọ pé òun ò lè ṣe transfer mọ̀ kó ní transfer tó ń lè ṣe lómi ò pààyàn rí i. Ọmọ ẹlẹ́gbẹ́ àwọn kọ́ọ̀tù ẹgbẹ́ ẹ̀ kọ́ọ̀tù ẹ̀jọ̀jà kan. mi ò pààyàn rí i. So ta ló pa wọn nù yín ṣé wọ́n ló dún ni àbí ta ló pa báyìí ṣe pa wọn gan ṣe yìnbọn fún wọn ni. Ìbọn fún wọn èmi mo gún bàbá lọ́hùn so ló fọ́ àmọ́ ìyá lórí iye kan ló fọ́ àmọ́ ìyá lórí. Ó fi àmà fọ́ ìyá lórí ìyàwó ní ọkọ̀ǹkọ̀. Ọkọ̀ǹkọ̀. So èmi mo gún ọkọ lọ́hùn. Ta ló dúró ọkọ̀ lọ́rùn? Èmi ni mo dún lọ́hùn. Ok, wọ́n ló dúró lọ́rùn. Bó ló ti rọ́ọ̀bẹ? Tó wà ní ilé ẹ náà bẹ́ẹ̀ náà lọ. Ọ̀gbẹ́ni Lẹ́kàn. So Lẹ́kàn wá ní pé òun ò lè fi gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ yìí òun ò lè filẹ̀ bẹ́ẹ̀. So ó wá wọnú store wọn ó wá gbé petrol jáde so ó wá fi petrol sí inú àgbé wa ó wọnú mímọ́ tó ti gbé petrol jáde so bóyá gbé petrol jáde nìyẹn so ó ṣáà fi petrol yẹn ó dà sí gbogbo inú òkè yẹn ó wá ní láìtà so wá sálẹ̀ wá wọnú kitchen wá láìtà so a dẹ̀ ti gbé àwọn ọmọ yẹn èmi àti Kofi àti gbé àwọn ọmọ yẹn lọ sínú boot so wá ní kó wá gbé mọ́tò yẹn kó gbé lọ síta ká gbé síta nínú compound kó tó ṣáná sí so bóyá gbé mọ́tò yẹn síta báyìí àyọ̀ǹda. ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o lẹ́nu Ahmed Ọdẹ́tọ́lá aka Àkámọ́ tó ṣíṣọ lójú eégún tó jẹ́ kí àwọn èèyàn nítorí pé ẹ bá farabalẹ̀ gbọ́ ẹjọ́ tí Lẹ́kàn rò ẹ rí i pé Lẹ́kàn yọ rẹ̀ láwọn ibì kọ̀ọ̀kan nínú ọ̀rọ̀ yìí tí ó ń dárúkọ Kofi tí ń dárúkọ Àkámọ́ àmọ́ Àkámọ́ nígbà tí wọ́n béèrè lọ́wọ́ òun ó jẹ́ ká mọ èyí tó jẹ́ ti Kofi o ó sì jẹ́ ká mọ èyí tó jẹ́ ti Lẹ́kàn nítorí pé gẹ́gẹ́ bí àlàyé tó ṣe Lẹ́kàn ló wọlé tó gbé pẹtiró tó fi wọ́n lé tó dẹ̀ tó ń wá láìtà tó wà wọnú kíṣìnì wọn o ní báyìí ẹ wá jẹ́ ká tẹ̀síwájú o lórí ọ̀rọ̀ Lẹ́kàn ni. So ìgbà tó yá kò pẹ́ bí 1 hour ṣá so bóyá jáde ní ọkọ̀ ti géètì ó ti géètì yẹn síta so pé ìwọ ni mọ́tò ní ká máa lọ mo ní kí ló fẹ́ tó ṣe ní kí n má wọ̀ọ́rì so àṣà lọ ṣá bàtà ń lọ mo wá ní ibo la máa lọ báyìí Àkámọ́ ní ká máa travel lọ bí tóun ti wá ká gbé mọ́tò yẹn lọ sí tóun ti wá pé ká má wọ̀ọ́rì pé mo wá ní àpé ṣé ọmọ yẹn náà ṣe fẹ́ kidnap wọn kílẹ̀ fi wọ́n ṣe kò sówó lọ́wọ́ wọn ìkòsí nǹkan lọ́wọ́ wọn kílẹ̀ fi wọ́n ṣe ó ní kí n má wọ̀ọ́rì pé ọ̀hún máa lọ já wọn síbi kan ṣá mo níbi lẹ́yìn já wọn sí ó ní kí n má wọ̀ọ́rì mo wá ní èmi ò lọ o jẹ́ kí n bọ́lẹ̀ bí Kofi ṣe ní pé má wọ̀ọ́rì pé kí n máa nìṣó lọ́nà ọ̀nà bíúrì pé kí n drive so tó ló gbé bọ́n sí mi létí ni so ó ṣáà di drive máa nìṣó lọ́nà bíúrì so ó ṣáà adáde bíúrì yẹn apá àdúrẹ́gbẹ́ odò bridge yẹn níbi akérègbè àdúrẹ́gbẹ́ odò bridge yẹn so à ń wash so títí kọ́kọ́ dá àgbàdo yá àwọn mọ́tò ń kọjá ń tọ̀nà ó ní ká máa lọ ká lọ turn ká máa lọ sọ́nà bá dá yẹn Kofi ọwọ́ bí after 4 ilẹ̀ tí mo so àṣà drive lọ sọ́nà bá dá yẹn bàtà dé bẹ́ẹ̀ so a dé bí bridge ọba dá ó wá ní kí n dúró ní mọ́tò kí n má bọ́lẹ̀ kí n wá stand by o tó tí n bá bọ́lẹ̀ o máa yìnbọn fún mi ni o àwọn ọdẹ máa pa ọmọ ẹ̀rọ àwọn méjì máa lọ o pé wọ́n máa gba fóònù mi pé àtẹ̀tì ẹ̀ gbogbo ìkọ́ tó wà lára wọn máa gbà pé wọ́n máa lọ wọ owó yẹn pé mo lùsì nìyẹn o pé tí n bá ti gbé wọn sọ́n lọ mo ní èmi kó wá ṣe ní kí n gbàgbé yẹn so ó ṣáà wọ́n ṣáà ṣèbùdù mọ́ wọn ní mìíràn wọ́n gbé ọ̀rẹ́ jù sódò àwọn méjì wọ́n gbé Felix wọ́n jù sódò so ó dà pé Felix yẹn kò òun wẹ̀ kàn sọ wẹ̀ òun wẹ̀ so wáyé wọ́n mọ́tò nìyẹn ní Àkámọ́ wá ní owó bàdẹ̀ ti mọ̀ bí ká ti kóhun ti yìnbọn fọ́mọ ẹ̀ gbé àwọn ṣe mistake o mo ní kí mo sọ fún yín bí kẹfọ́ ọmọ ẹ lẹ̀ ó wá ní àpé òun ṣe mistake o pé àwọn ṣe mistake o so àṣà ń lọ ṣá ní Àkámọ́ Kofi wá ní pé bọ́lá àwọn agbé mọ́tò yìí sí Àkámọ́ ní ká máa gbé travel mo ní èmi ò lọ o
so wá ní kí n tán padà pé ká máa lọ báyìí bẹ̀rẹ̀ sí lọ sọ́nà òkè àtà nìyẹn aṣáà wọnú street kan bí a park síbẹ̀ bàtà park síbẹ̀ gbogbo fóònù tó gbà so fóònù tó gbà ó sì wọ bóyá bí 14 tọrí nulẹ̀ so fóònù dáadé àti ọmọ yẹn àti fóònù tó wà nulẹ̀ wọn ṣá fóònù tuntun lọ kó so ó wà ní ọwọ́ ẹ̀ so aṣáà drive a park síbẹ̀ yẹn so inú pọ́s dáàdì about 10,000 bẹ́ẹ̀ so aṣáà bọ́ọ̀lẹ̀ ìbàdàn bọ́ọ̀lẹ̀ so tó mọ́mí kò sówó lọ́wọ́ rárá kò sí nǹkan nínú pọ́s wọn kò sówó lákàntì wọn so aṣáà bọ́ọ̀lẹ̀ ìbàdàn bọ́ọ̀lẹ̀ aṣáta ọ̀kadà Agbóadé junction Ìta-Òṣì Bàdàbọ̀ junction Ìta-Òṣì àwọn wa ní ká máa lọ sí aṣáta Taisí àmẹ́ta wọn ní ká máa gbé wa lọ sí hòtẹ́ẹ̀lì tí wọ́n lọ́ọ̀jì sí hòtẹ́ẹ̀lì tó lọ́ọ̀jì sí yẹn so bàtà débẹ̀ so. tó gbogbo abiyamọ ayé ọmọ àní ọmọ a máa sọ pé ọmọ inú ọká ní í ṣekú pọká wọn á ní ọmọ inú èrè ní í ṣekú pèrè ọmọ inú tàwa ò ní í ṣekú pa wá ìyá tó bí Lékan Adékànbí ilẹ̀ ń wò yìí bẹ́ẹ̀ bá wò ìyá yìí dáadáa ohun tí mo lè sọ pé mo ṣàkíyèsí ni pé ìyá yìí ó ń ṣe ní wa omi ẹkún mu àmọ́ lábẹ́lẹ̀ ni o nítorí pé àyè tó wà yìí ó lè ṣeé ṣe kíyà yóò má ronú pọ́ mọ́ òun ni yóò ṣe alátọ̀nà òun tóun fi débi tóun délé ni ọ̀pọ̀lọpọ̀ òbí ní máa tọrọ kọ́mọ gbẹ̀yìn àwọn kọ́mọ ó ṣe gbá kọ́mọ ó ṣàwo ohun tí lè fojú ìyá tiẹ̀ rí òun lẹ máa ń wò lẹ máa ń wò lẹ ń gbọ́ yìí àwọn ọmọ tiwa ò ní di ọ̀ràn bọ̀ wá lọ́rùn o ọ̀ràn tó máa jẹ́ táyé máa lọ́ okùn ẹ̀ mọ́ wa lọ́rùn tá ò ní rí bọ́ ọmọ aráyé wọn ò ní rí ṣe mọ́ fún wa o tó èyí ò níyìn o lórí ọ̀rọ̀ Lékan àmọ́ ní báyìí àti ìlọtorí pópó kù nìbọn ró gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lẹ́yìn atótónu àti ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé lórí ọ̀rọ̀ Lékan Ògúnbáwò tó wọ́n mà tún ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ọ̀kan gbòógì lára àwọn tí wọ́n jọ jẹ́ ọ̀bàyéjẹ́ tí wọ́n ṣe ìkọlù sí ilé olóògbé Kẹ́hìndé Fátinóyè tó orúkọ ẹni tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ni wọ́n pe tiẹ̀ ní Ahmed Ọ̀dẹ́tọ́lá tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Àkámọ́ kí làwọn àlàyé tó ṣe kí làwọn èsì tó fi nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò èyí tó wáyé ẹ jẹ́ àjọgbọ́. títí rùn ó ní pé everybody ó ṣe ilẹ̀kùn tí ò bá ilẹ̀ gba àwọn ẹ̀ṣẹ̀ lọ gba ẹ̀yìn wọlé so ìbọn tó wà lọ́wọ́ ọkọ̀ fún ó wá fi ọwá súnmọ́ ní bó ìṣílẹ̀kùn wọn àti Lékan so bó ìṣílẹ̀kùn fún wọn ni ilẹ̀kùn kíṣìn bó ìṣílẹ̀kùn kíṣìn so ó wá fi ìbọn ẹ̀ kọ̀ọ̀tún òun ní pé kọ́dọ̀ bàálẹ̀ sínú kíṣìn so bó ìdọ̀bálẹ̀ sínú kíṣìn so aṣáà mú orí wa padà sọ́dọ̀ àwọn dájú yẹn. Ta ni eléyìí? Ilé kan. Ó yá. Tí wọ́n padà sọ́dọ̀ dájú yẹn, ó wá ń wọ́ wọn lọ sókè. So aṣáà di àwọn. Lótìtọ́ ni wípé inú yàrá lẹ pa wọ́n sí ẹ̀yin lẹ́wọ́ wọn lọ sí òkè inú sitting room ẹ lẹ́wọ́ wọn lọ sókè òkè ẹ lẹ́ ti wá da iná sun wọn. àwa jọ wọ́ wọn wá ní káwọ́ wọn lọ sókè nípò máa nu gbogbo bẹ́ẹ̀ àwa wọ́ wọn lọ sókè àti dájú yẹn àti mọ́mí yẹn so àwọn ọmọ yẹn àwa dé wọn lọ́wọ́ sẹ́yìn nínú kitchen so báyìí dé wọn lọ́wọ́ sẹ́yìn sínú kitchen àwa sọ pé nígbà ọmọ yẹn ti rójú òun pé kí la lè ṣe fún ọmọ ó wá ní ká máa kó ká lọ dump wọn sí odò. ta ló máa ìdí àyẹ̀wò wa. ìyẹn Lékan torí òun ló mọ mọ́tò wa àwọn ọmọ mọ́tò. òwò lẹ wá gbé ṣe bọ́kàlà lẹ́lẹ́ gbé débẹ̀. so mọ́tò tó ọmọ yẹn gbé wọlé wọn la wá padà gbé ọmọ yẹn sínú boot. lẹ fi wá lọ sọ wọn sí ọ̀gbẹ́ni Lékan. fún ní mọ́tò yẹn wà. so Lékan wá ní pé òun ò lè fi gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ yìí òun lè filẹ̀ bẹ́ẹ̀ so ó wá wọnú store wọn ó wá gbé petrol jáde so ó wá fi petrol sí inú àgbé wa ó gbọnú mímọ́ tó ti gbé petrol jáde so bóyá gbé petrol jáde nìyẹn so ó ṣáà fi petrol yẹn ó dà sí gbogbo inú òkè yẹn ó dà sí gbogbo òkè yẹn ó wá ní láìtà so wá sálẹ̀ wá wọnú kitchen wá láìtà so a dẹ̀ ti gbé àwọn ọmọ yẹn èmi àti Kofi àti gbé àwọn ọmọ yẹn lọ sínú boot so wá ní kó wá gbé mọ́tò yẹn kó gbé lọ síta ká gbé síta nínú compound kó tó ṣáná sí
so bóyá gbé mọ́tò yẹn síta báyìí àyọ̀ǹda mọ́tò yẹn a ti gbé lọ sí tó gate lọ́dọ̀ àwọn àbúkí kan bọ̀bọ̀ òsùnmọ̀ kan ló ṣá bẹ́ẹ̀ ni ata ní 130. 130,000. owó tó wà lọ́wọ́ yín wá jẹ́ 1.330. àwọn fóònù wọn mo adáná sun wọn díẹ̀ àwọn tó kù yẹn àwa kò mo kó fún àbúkí kan àbúkí yẹn fún wa ní 70,000. jẹ́ 1.4. Samsung pẹ̀lú iPhone. Samsung méjìlá fún pẹ̀lú àti iPhone kan. Ó ní òun máa fún wa lówó lọ́wọ́ bọ́ kò tí fún wa láti dìgbà yẹn. Ó wà ní tó gèètì ẹran ló ń tà. Tó gèètì Ògèrè Rẹ́mọ àti ṣàlàyé fún wọn. kí lorúkọ ẹlẹ́ẹ̀kan sí àṣepọ̀ ọmọ ọdún mélòó ni ẹ? Ọmọ 29 years old ni mí. kí lorúkọ ẹ? Ahmed Adétọ́lá. Lẹ́kàn. Wàá rí adé 29. Abẹ́òkúta Abẹ́láwò. Sá? Ibi Ìbàdàn ti mi ẹ̀. Sá? báwo lọ́rọ̀ tó ṣẹlẹ̀ iṣẹ́ kan ẹ̀? Kan tó kọ̀ rẹ̀ pé ilé kan ló pè mí ló pè wá pé ká wá lọ síbẹ̀ pé òun fẹ́ gbó lọ́wọ́ ọ̀gá òun kan. So bàtà aṣáájú bẹ́ẹ̀ ṣe àwọn ọwọ́ ẹ̀ ní kí wá. So olóṣìlẹ̀kùnlé yẹn olóṣìlẹ̀kùnlé yẹn wọlé. So olóṣìlẹ̀kùnlé yẹn wọlé. So bó bá a ṣe bá débẹ̀ akọ báwọn lébi ẹ̀fọ́. ta ló pè ẹ́ sí operation yìí? Lẹ́kàn ni. báwo ni wàá ti Lẹ́kàn ṣe mọ́ra? So àti mo bá ti ṣe díẹ̀. níbo lẹ ti mọ́ra? Èmi máa ń ṣeré lọ sí ibi àdúgbò wọn nígbàdàn wọn ẹ̀gbọ́n ẹ̀. wọ́n ní ọmọ ẹgbẹ́ òkùnkùn náà ní ẹjọ́ ṣe. Bẹ́ẹ̀. kí ló yẹ orúkọ ẹgbẹ́ òkùnkùn yìí? Ayé. ìgbà wo ni wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn? ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ sí ẹgbẹ́ òkùnkùn? 2016. níbo ló ti jọ́ yẹn ẹgbẹ́ òkùnkùn? School jèrè. so báwo ni iṣẹ́ wo ni Lẹ́kàn sọ pé fẹ́ ṣe? kí ni Lẹ́kàn báyìí sọ? Ó kàn sọ pé a fẹ́ gbowó lọ́wọ́ ọ̀gá òun. So ó sọ pé a fẹ́ gbowó lọ́wọ́ ọ̀gá òun. So a rẹ̀ débẹ̀. So bá a ṣe débẹ̀. irú owó wo ló náà fẹ́ gbà? kí ni ìdí tó fẹ́ gbó lọ́wọ́ ọ̀gá ẹ̀? Ó sọ pé bàbá yẹn wípé ọ bu mu pẹ̀lú òun. So ó sọ pé ọ bu pẹ̀lú òun. So gbàtà àdèmàdé bẹ́ẹ̀ ọ kọ́kọ́ fẹ́ gbà ká nọ̀bẹ̀lẹ̀. Ó sọ pé bàbá yẹn ṣẹ̀ òun ní pé bàbá yẹn kì í fún un lówó tí kò ń dẹ́fẹ̀ẹ́ la gbó lọ́wọ́ ẹ̀. ẹ̀ṣẹ̀ olóní bàbá yẹn ṣe? No, ó kàn sọ pé bàbá yẹn pé kò ń fún un lówó pé òun fẹ́ gbọ́ òun kọ́ fẹ́ ká gbó lọ́wọ́ ẹ̀ ni. so nígbà tẹ́ débẹ̀ báwo lè ṣe débẹ̀? Òun ló ṣiṣẹ́ nílé yẹn ó ti ní personal key lọ́wọ́. So personal ìbàdàn máa débẹ̀ ó fún géètì wọlé ni. So wá sílẹ̀kùn ẹ̀ láti inú ó wá ti padà. òun ò bá wọn lọ sí ìṣọ́ òru tí wọ́n lọ níjọ́ yẹn? Òun ò lọ. so ẹ̀yin àti ẹlẹ́jọ́ wà náà lé kí àwọn tọkọtaya tó dé. ibo lẹ́yìn wà nígbà tí kí wọ́n tún ibo lẹ́yìn sábà wọ́n sí? Akọ gáàsì bíi dining àti ibi ṣíà. nínú ilé lókè? ok
so báwo lè yọrọ ìwà ṣẹlẹ̀ kí wọ́n ṣẹlẹ̀ nígbà táwọn ọmọ rẹ̀ dé. so lẹ́kọ̀ọ́ ṣáà bí àwọn ìyá yẹn ṣe wọlé so akọ̀rọ̀ bóyá máa gbé sọ̀rọ̀ ìyá yẹn mọ́lẹ̀ so ó wá ní kí ìyá yẹn fóun lówó so ìyá wa sọ pé kò sọ̀rọ̀ pé tó ná kù ṣọ́ọ̀ṣì ló wà lọ́wọ́ òun. ṣé ilé yọjú sí tọkọtaya yẹn nígbà tí wọ́n wọlé ní àbí lẹ́kọ̀ọ́ náà wà ń bẹ̀ pẹ̀lú. lẹ́kọ̀ọ́ ló kọ́kọ́ yọjú sí wọn. lẹ́kọ̀ọ́ kọ́kọ́ yọjú sí wọn. ẹ̀ka àti ojú. inú bolẹ̀ ti lọ ká ọkọ àtìyàwó. ọ ti wọlé sọ wá tilẹ̀kùn àwọn àdéhùn nílé. wọ́n ti wọnú yàrá wọn. no nísàlẹ̀ so àdéhùn nílé. ok so kí lè béèrè lọ́wọ́ wọn kí lè bá lè bá wọn sọ̀rọ̀. so báyìí débẹ̀ owó náà béèrè lọ́wọ́ wọn. owó náà béèrè lọ́wọ́ wọn. ok so bá a ṣe béèrè owó lọ́wọ́ wọn so ọkọ̀ gbọ̀ aláàrọ̀ àkáǹtì lè kó wọlé so Ahmed so àkáǹtì lè wọlé àkáǹtì kìíní àkáǹtì lè kan lọ́wọ́ padà lò so bọ́n ṣe wá àkáǹtì lè kan ẹ̀ bàbá yẹn wá ṣòwò síbẹ̀ wọ́n ṣòwò sínú àkáǹtì lè kan ẹ̀ so bọ́n yẹn máa ṣòwò síbẹ̀ so bóyá máa fọ amámọ̀ ọmọ ẹ lórí ẹnìkẹ́ nǹkan àpè kò yẹ kó ṣe bẹ́ẹ̀ gbé nǹkan tó mú wa wá ṣe kọ́ ilé náà so ó ṣáà pààyà ẹ̀ ṣáà. ẹ̀kúnrẹ́rẹ́ bí gbogbo ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀ ọ̀hún lẹ ti gbọ́ kò tán síbẹ̀ nítorí pé ní ìtẹ̀síwájú wọ́n fi ọ̀rọ̀ wá ẹni tó jẹ́ àfẹ́sọ́nà gẹ́gẹ́ bí àpèjúwe tó ṣe fúnra ó lóun ò tí ì dìyàwó ó ní àmọ́ àfẹ́sọ́nà Lẹ́kan Adékànbí lòun o ẹni tí wọ́n pe orúkọ tiẹ̀ ní Tèmítọ́pẹ́ Fádàìró ẹ jẹ́ ká lọ gbọ́ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó wáyé kí làwọn àlàyé àti ọ̀rìnkìnní èyí tóun náà torí fi lélẹ̀ ó ti yá. àfẹ́sọ́nà ẹ̀ ni mo jẹ́ last year August lèmi àti ẹ̀dẹ́ mọ́ra. ẹni ọ̀dọ̀ yìí ló sùn sí bàbá tí tó ti ṣe crime ló ti commit crime yẹn. ọ̀dọ̀ mi kọ́ ló sùn sí sá. gẹ́gẹ́ bí ìwádìí wọn lọ́dọ̀ yín ló sùn sí ẹ̀yin lẹ́ bá gbalé ẹ̀yin lẹ́ bá ra fóònù kódà ẹ̀yin lẹ́ change sim. rárá ẹ jẹ́ kí n ṣàlàyé bí àárín yẹn ṣe jẹ́ nígbà tí ó lọ rọ́ọ̀bù tó délé ó dé ilé wọn ní Ògùnbọ́nà so ó ní àbúrò ọ̀gá òun ó pe òun àbúrò ọ̀gá ẹ̀ ó náà pé àwọn àbúrò ẹ̀ àti àwọn ọmọ mi ẹ̀ ló ń ṣàlàyé fún mi pé àbúrò ọ̀gá ẹ̀ pé kó wá nígbà tí ó ṣiṣẹ́ láabi tó ṣe lóru mọ́jú yẹn àti ọdún kọ̀ọ̀la ní aago 9 lèmi àti ẹ̀ ríra nígbà tó dẹ̀ ṣiṣẹ́ láabi yẹn tó dé mọ́mí ẹ̀ ní ọ̀wọ́n rí i pé ọ̀wọ́n jọ lọ kí happy new year èmi ní èmi ò rí pé mi àjọ lọ kí happy new year ìgbà tó dẹ̀ di ọjọ́ yẹn èmi wá béèrè ẹ̀ lọ́wọ́ aago 9 kọjá wọ́n ní kò sí nílé mo dẹ̀ jáde létà tí mo wá padà wá nọ́nà ti wálé pé ó ti bọ́ ṣọ́lẹ̀ pé ó ti lọ so ìgbà tó wá di ọjọ́ kejì mọ́nà kí ló ṣe Lẹ́kan ibo ni Lẹ́kan wà mo try nọ́mbà Lẹ́kan ò lọ mọ́mí ẹ̀ mo wá rí mọ́mí ẹ̀ tó ń dáná oúnjẹ tó fẹ́ gbóúnjẹ máa ní mọ́mí Lẹ́kan kan ṣáà ní kí n má wọ̀ wípé Ọlọ́run á yanjú ẹ̀ mo wá kọjú sí àbúrò ẹ̀ tó jẹ́ Àlàbá mo wá ní Àlàbá kí ló ṣẹlẹ̀ Àlàbá wá ń ṣàlàyé fún mi pé wọ́n mú ẹ̀gbọ́n òun pé wọ́n ní ẹ̀gbọ́n òun jalè àmọ́là kò pẹ́ ni mo rí Lẹ́kan tó sá lọ tó sá dé wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé Lẹ́kan ṣé bọ́nà wà ní police station ní báwo ló ṣe sá lọ ó ṣàní kí n má wọrí pé ká máa lọ ìgbà tá wá dé Ìjàyè tá a dúró sí Ìjàyè ìgbà tó wá di alẹ́ wọ́n á ní èmi ò níbi pé kí ló ṣẹlẹ̀ sàn kan tó ṣẹlẹ̀ fún mi tó fi sá mọ́ ọlọ́pàá lọ́wọ́ so ó ṣáà ní kí n má wọrí kò sọ anything fún mi di ọ̀ǹtì tí wọ́n fi wá mú àwa méjèèjì níbi tá a jọ lọ gbé òun ló rẹ̀ǹtì ilé pé ká máa gbé bẹ̀ wọ́n á ní ìgbà tó ní àwọn ẹ̀gbọ́n mi wá ní èmi wá sọ fún ẹ̀gbọ́n mi pé báyìí báyìí ni issue tó ṣẹlẹ̀ o ṣùgbọ́n Lẹ́kan nǹkan tí mọ́mí Lẹ́kan sọ fún mi rèé o pé kò jẹ́wọ́ before kí wọ́n dẹ̀ tó mú mọ́mí Lẹ́kan wá sí eléwé nǹkan tó stay ó máa ń pe àwọn fámìlì ẹ̀ ó ń pe dáàdì ẹ̀ ó ń pe àbúrò ẹ̀ pé kó bóun gbé fóònù fún girama kó gbé fóònù fún mọ́mí ẹ̀ ó dẹ̀ ń bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀
so kò pé nọ́mbà mọ́mí ẹ̀ tó kó ti mọ̀ pé nọ́mbà mọ́mí ẹ̀ ti wà lórí ọwọ́ fóònù ìbára ó ń pe àbúrò ẹ̀ tó jẹ́ Àlàbá kókó bó ń gbé fóònù fún mọ́mí òun ó dẹ̀ ń ṣàlàyé fún wọn pé mọ́mí òun ṣé ẹ̀ ń lọ mọ́mí ẹ̀ ń sọ fún wọn pé wọ́n ń wá síléèwé ran ọ̀wọ́n ń lọ wọ́n ń bọ̀ ọ̀wọ́n ń lọ wọ́n ń bọ̀ ó ṣáà sọ pé ọ̀wọ́n ń lọ wọ́n bọ̀ pé àwọn ọlọ́pàá iléèwé ran ní kọ́ wọn máa lọ kọ́ wọn máa bọ̀ pé wọ́n máa tó yanjú ẹ̀ pé ó wá sọ fún mọ́mí ẹ̀ wá sọ fún pé wọ́n ní ọmọ ọ̀dọ̀ yẹn nánú òṣìṣẹ́ yẹn pé àwọn tọ́jú òṣìṣẹ́ yẹn wọ́n ti rí wọn ní Kogi ó ní mọ́mí òun sọ bẹ́ẹ̀ ó dẹ̀ sẹ́ǹdì owó sí wọn pé kán fún girama kán fún mọ́mí òun kọ́ bọ́ òun kún ọ̀dà kọ́ bọ́ òun kúnlé. ẹ ṣé o orúkọ tèmi ni Mrs. Adéníkẹ́ Adékọ̀ǹbí ìyálékùn Adéníkẹ́ ní on the 1st ní on the pé ó wá dẹ̀ tẹ̀lé ìṣojú mi ni wọ́n ṣe pé ní aago 11 ní fẹ́ múra ṣọ́ọ̀ṣì but kò sọ mo kàn bí kọ́ọ̀lù mo wá ní kí ló ṣẹlẹ̀ ó ní kò sí kankan wípé ọ́fíìsà ló pé wọn àbúrò ẹ̀ gbàtẹ́mì dẹ̀ múra mo dé church gbà mo délé ni mo dẹ̀ rí kọ́ọ̀lù lóní ẹ̀ ló mọ́ èmi òun wà ní Ìbára o mo ní kí ló dé mo dẹ̀ múra mo dé police station ní Ìbára ó ní ọlọ́pàá obìnrin yẹn dáhùn wọ́n ní kí n béèrè àǹtí Níkẹ́ mo dẹ̀ dé bẹ́ẹ̀ àǹtí náà dẹ̀ dáhùn pé ṣé mo gbọ́ pé wọ́n pa Fátilóyè lóru mọ́jú mo ní ó ní mi ò gbọ́ nǹkan kan mi mọ anything náà dẹ̀ dáhùn pé ọmọ ọ̀dọ́ yẹn ò pọ́n ti mú o wípé ọmọ yín kò mọ̀ nípa ẹ̀ mo ní ilé ní àjọ jáde ìgbà tá a dẹ̀ dé station ìgbà tá a dẹ̀ dé police station a dẹ̀ dúró wọ́n mú òun wọ́n ti fi sínú cell èmi dẹ̀ padà wálé ìgbà tó dẹ̀ díjọ́ Monday mo so oúnjẹ kí n gbé lọ fún eléyìí dẹ̀ dé bó ṣe dé condition tó wà bí fẹ́ kó pé kìnìún ó ní kí ló ṣẹlẹ̀ mo ní má wọ̀rí pé Ọlọ́run á yanjú ẹ̀ àbúrò ẹ̀ dẹ̀ ṣàlàyé fún ìgbà tẹ́mi dẹ̀ dé station wọ́n kọ́ pè mí lọ́nà pé ó dákú o kí n máa bọ̀ pọ́n gbé lọ sí hospital mo dẹ̀ dé police station lọ́kọ̀ gba fóònù náà dígì mi pé ọmọ mi ti sá lọ mo ní ó ti sá lọ kẹ̀ tó rọ̀ gan lọ́sọ̀wọ́ ọ̀kadà mi ìyẹn ní. tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o àmọ́ ṣé bẹ́ẹ̀ náà ń lọ̀rọ̀ pin sí ni nítorí pé lẹ́yìn ìwá òrẹ́yìn ẹ má gbàgbé wípé wọ́n jẹ́ ká mọ̀ o ọ̀rọ̀ jáde lẹ́nu Lékan Adékànbí tó sọ fún wa wípé àwọn ọmọ méjèèjì ìyẹn Ọrẹolúwa Fátinóyè àti Felix Ọlọ́runyọmí àwọn méjèèjì yìí tí wọ́n dé bá wọn nínú ilé lọ́jọ́ náà wọ́n ní wọ́n dè wọ́n lọ́wọ́ dè wọ́n lẹ́sẹ̀ wọ́n dè wọ́n mọ́nú búùtù mọ́tò tí wọ́n wà wọ́n lọ sí Ọbádá ní Adígbẹ́ lórí bíríìjì Adígbẹ́ níbẹ̀ náà ni wọ́n sọ pé wọ́n lọ da àwọn ọmọ méjèèjì sí o àmọ́ lẹ́yìn ìwá òrẹ́yìn àwọn ọlọ́pàá tara bọṣẹ́ yìí nígbà tí àṣẹ ti ọ̀dọ̀ tó jẹ́ kọmíṣánná fún ètò ààbò nípínlẹ̀ Ògùn tó ti ọ̀dọ̀ wọn jáde àwọn ọlọ́pàá tara bọṣẹ́ yìí àmọ́ kí lohun tí wọ́n bá bọ̀ bẹ́ẹ̀ bá ń wo fọ́nrán tí ó wà lójú amóhùnmáwòrán yìí yẹn ẹ rí i pé àpapọ̀ àwọn ọlọ́pàá àwọn parojọ ohun tí wọ́n wọnú igbó yìí lọ ṣe òun náà ni pé láti ṣe àwárí òkú ọmọ ẹni tí wọ́n lọ ṣèkọlù sílé ẹ̀ ìyẹn Ọrẹolúwa Fátinóyè tá a gbọ́ pé wọ́n sọ ìkejì ẹ̀ àwọn àti kejì ẹ̀ sínú omi odò Ògùn ìyẹn ní Abẹ́òkúta àmọ́ n tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé kò sẹ́ni tó mọ bó ṣe jẹ́ bẹ́ẹ̀ o nítorí pé n tá a gbọ́ ni pé okùn tú lọ́wọ́ Felix ẹni tó jẹ́ ìkejì Ọrẹ nígbà tí wọ́n ń jù wọ́n sódò léyìí tó fún Felix láǹfààní láti wẹ odò já àmọ́ lẹ́yìn ìwá òrẹ́yìn ohun tá a gbọ́ ni pé Ọlọ́run bá fún wọn ṣe o nítorí pé wọ́n rí ìtókù ara Ọrẹolúwa Fátinóyè wọ́n rí òun náà wọ́n rí mú kúrò ní ìsàlẹ̀ omi lórí ìṣẹ̀lẹ̀ yìí náà la ṣì wá àti ìlọ o nítorí pé n tó ń jóni lára ní ṣàràṣàrà ni lẹ́yìn tí wọ́n ṣe àwárí àwọn òkú Ọrẹolúwa Fátinóyè nínú odò Ògùn lẹ́yìn tá a gbọ́ pé àlàáfíà àtayọ̀ òun náà ní Felix Oríyọmí wà o tó àwọn ọlọ́pàá wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún wọ́n fi sílé ẹjọ́ o wọ́n gbé ọ̀rọ̀ ọ̀hún lọ sílé ẹjọ́ tó ọ̀rọ̀ délé ẹjọ́ àmọ́ ilé ẹjọ́ pàṣẹ pé kí wọ́n ó fi wọ́n pamọ́ ná
sí ọgbà àtúnṣe èyí tó fìdí kalẹ̀ sílùú Abẹ́òkúta. Àmọ́ kí lohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́, kí lohun tí wọ́n bá bọ̀, ẹ jẹ́ a jọ lọ ká lọ gbá ẹ̀kúnrẹ́rẹ́ nínú fọ́nrán. The stories surrounding the death of the Fatinois, the father, the mother, and their son, still looks like a misery. This is the first day of the suspects in court, and people are expecting judgment as soon as possible. It is like the beginning to the end of the evildoers, as they were not only caught but brought before justice. Lekan Adekombi, the main culprit, who was the family's driver since 2018, Ahmed Odetola, popularly known as Akamo, Wahid Adeniyi, also known as Kofi, and other two suspects, Lekan's mother and his wife, with two others who sold the Fatinoi's car for 120,000 naira. Oluwatosin Jackson is the prosecutor and filed an application for all of them to be remanded at Oba and Ibara Correctional Centers for 60 days at first instance, pending the advice of the Director of Public Prosecution. Chief Magistrate 2, Mrs. Esther Idowu, granted the time to gnash teeth and regret their dastardly actions. The court was filled by sympathizers, many of who came to see the suspects for the first time and continue to wonder why they killed the innocent family at their prime. May the souls of Kehinde, Bukola, and Oreoluwa Fatinoye rest. Lẹ́yìn tí ilé ẹjọ́ magistrate ti pa láṣẹ pé kí wọ́n lọ fi wọ́n sí ọgbà àtúnṣe fún 60 ọjọ́ tá a mọ̀ sí 60 days, wọ́n mà tún farahàn ní ilé ẹjọ́ tó jẹ́ ti magistrate. Kí ló ń ta bá bọ̀ ń bẹ̀, ẹ jẹ́ ká jọ lọ gbọ́ wọn. The pains is still fresh, and anytime they appear in court, it brings back the sore memory of a whole family wiped off in a day. The killers of the Fatinois are back in court after months at the correctional center, and the 7 of them, Lekan Adekombi, Ahmed Odetola, Wahid Adeniji, the wife, the mother, and 2 others who bought and sold the family car. The Chief Magistrate, Mrs. E.O. Idowu, after receiving the counsel who came for those who bought the vehicles, she called for the State Counsel, who was not available in court, and announced the case adjournment till 6th of June 2023 at the High Court. Family of these defendants were in court, feeling bittered, and some crying, hoping God will intervene, most especially on Lekan Adekombi's aged mother. Lẹ́yìn oṣù méje gbáko tá a ti gbọ́ ìròyìn ikú olóògbé Fatinoye àti ìyàwó wọn Bukola Fatinoye tí wọ́n ká mọ́ ṣe ìkọlù sílé wọn ní Ìbàrà Housing Estate nílùú Abẹ́òkúta. Tó àwọn ẹni afẹ̀sùnkàn wọ̀nyí wọ́n mà tún fojú wọn bá ilé ẹjọ́ májísírèètì bákan náà o, àmọ́ ohun tá a gbọ́ ni pé ilé ẹjọ́ sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 19 ìyẹn oṣù kẹwàá nínú ọdún 2023. Ẹ jẹ́ ká lọ gbọ́. In the memory of Fatinoye's family, a day they will never forget so soon, a night of horror where a whole family was wiped off. Kehinde, Bukola, and Oreoluwa Fatinoye's case is still on at the courts, and this morning the 2 of the 7 suspects were brought to court. Father Erotemi Tope, wife of Lekan Adekombi, who is the main suspect, and the domestic staff of the family, and Adekombi, the mother. Reasons for Lekan Adekombi and other suspects not being in court was not given. Sitting on the case, the Chief Magistrate, Mrs. E.O. Idowu, adjourned the case to 19th of October 2023, asking the suspects to speak to their lawyers to write the Ministry of Justice for information, as the case has overstayed at the family court and it should have been moved to the High Court since it's criminal. The wife of Lekan Adekombi's pregnancy is protruding and she's close to delivery, as she has spent 6 months behind bars. The Fatinoye's house, where they were murdered,
and the apartment is still under lock and key. But the owner of the other apartment has begun reconstruction of their own building. The case has been adjourned till 19th of October 2023, and hopefully the Ministry of Justice would have done the needful before then. lẹ́yìn ìpapòdà wọn yìí o àwọn ẹbí ará ojúlùmọ̀ àtàwọn tí wọ́n jọ ń ṣe ẹ̀sìn kan náà ń la gbọ́ wípé wọ́n tanná alẹ́ o ẹ̀hún fún àwọn olóògbé lọ́kọ-láyà àti ọmọ wọn èyí tí wọ́n papòdà lẹ́yìn ẹ jẹ́ ká lọ wò kí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi inú alẹ́ yìí tí wọ́n tàn àtàwọn ìgbésẹ̀ míì èyí tí wọ́n gbé ó ti yá. kí o sì mọ̀ bí mo máa dé torí ó máa. They are mourning, in pain, asking questions they may not find answers to. It was time to pay last respect to the deceased. Although their remains have been committed to Mother Earth, the gathering was not far from the ruins of the burnt building where the Fatinois used to live before Lekon Adekombi and his gang did the nefarious acts. Family members, friends and well-wishers could not hold their tears as they spoke glowingly about the Fatinoye family, saying they did not deserve such an end. A major tree has been cut down in the Shomide, Fatinoye, Olajide families. I'm very sure that most of us here seated didn't see this happening, because just last year they lost Enoch, and we were getting over that gradually. When this major one, this catastrophe now befell us. That is a question I keep on asking myself right from the day all this confession from these people. The people that eat your food, that you do so many things for, will just come one day and say, okay, they want to be like you. Let us be very prayerful. Like the sister said there, she said the driver has seen finish. What she meant was that he has seen them in and out. It's a lesson for us all. Please, I don't believe I can come out here to pay tribute for Bukola. She's very friendly, very, very humble. Some who knew Lekon Adekombi says does not believe he is not a member of the family because of the treatment always accorded him by the Fatinois was a special one. And we end up staying here. And Lekon was the one that was attending to us. He was the one buying us foods. Why couldn't he just poison there instead of allowing them to go through such pain? He was the one buying us food. When we went to enter this gate, he's the one holding the dogs. Why? They don't deserve this. I've known her and Daddy Ore for 23 years, right from when I was the Federal Minister of Labour. And since then, we have never departed. Buki celebrates every one of us birthday first. Anytime we are doing our birthday, she will be the first person that will celebrate you. What we can do is just to attack the foundation. How do our children handle failure? How do they handle when they don't get what they feel is their right? How do they handle it? May the Lord bless their souls. May the Lord grant them eternal rest. We will be greatly missed, but not forgotten, because they impacted so many lives positively, both in the Church of God and in particular
Anglican Christian Fellowship, ACF of Christ Anglican Church, Iporake, Abeokuta branch. We pray God give us the fortitude to bear this irreplaceable loss, and may God Almighty grant them eternal rest. Who could have believed the revelations from Lekan Adekombi, who said that he carried out the dastardly act because the Fatinois failed to increase his salary? As people say, there is more to the incident, but the state police public relations officer said there is nothing to it but a big lesson for everyone who has a domestic staff. We've investigated. There is nothing more than what the judge said. Nothing more. That is just the truth. Yes, that is just the truth. You know, the thing that we fail to realize is, if an armed robber comes to your house unmasked and he knows that you know him, there's no way he will rob you and leave you, because he knows that you know him. So they went there unmasked. Having robbed these people, they discovered that their identity is known. So the only way they can cover their track is to eliminate them. And they want to do it in such a way that people will not even think of any, they will not think of anything like assassination. That is why they set the house ablaze together with the cops. They want it to look like as if what killed them is the fire outbreak. A candle night to honor Kehinde Fatinoye, Bukola Fatinoye, and Tobiloba Fatinoye for the repose of their souls was later held. Ahmed Odetola, aka Akamo, Waheed Adeniji, aka Kofi, and Lekan Adekombi, the wife, the mother, and 2 others who bought and sold the family car, being brought to court, with people wondering what must have spurred them. The court remanded them in prison for 60 days at first instance, and the judgment is to begin on the 17th of April 2023. May the souls of the Fatinois rest in peace. bẹ́ẹ̀ bá gbàgbé wípé a sọ fún yín ní wípé ẹjọ́ yìí lẹ́yìn ọ̀ríkìní àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n gbé ẹjọ́ yìí lọ sí ilé ẹjọ́ magistrate court. Ilé ẹjọ́ magistrate court lákọ̀ọ́kọ́ ó ní kí wọ́n lọ fi wọ́n pamọ́ ni o, nítorí pé wọ́n gbúdọ̀ kọ́kọ́ jókòó kí wọ́n yẹ gbogbo àwọn ìwé wọn wò. Nígbà tí wọ́n máa kó wọn lọ, tá a sọ fún yín pé lẹ́yìn 60 ọjọ́ wọ́n kó wọn padà lọ sí magistrate court yìí. tó magistrate court nínú agbára tí wọ́n wò pé ẹjọ́ yìí ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ò tún gbé síbi tí ó tún ga díẹ̀ ju ọ̀dọ̀ tí wọ́n lọ tá a mọ̀ sí high court. Àmọ́ ohun tá a wá padà gbọ́ lẹ́yìn náà ni pé wọ́n gbé ẹjọ́ ọ̀hún wọ́n gbé lọ sí high court níbi tí high court fúnra wọn tí wọ́n ti wá fi ẹnu ọjọ́ kò wípé ọjọ́ báyìí òun náà ni ẹ̀ tó kó àwọn ọ̀daràn yìí padà wá tí wọ́n wàá gba ìdájọ́ wọn. Àmọ́ ní báyìí a jọ lọ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn níbi tí ọ̀rọ̀ ọ̀hún tó ti kẹjú kẹ̀kẹ́ ò kẹ́ lè gbọ́ lágbọ́yé àti àkàgbádùn lédè Gẹ̀ẹ́sì ni ó ti yá. An Ogun State High Court sitting in Abeokuta fixed February 3 for judgment in a murder case involving a couple and son who were killed on New Year's Day in 2023. Report has it that, like many worshippers, Kehinde and Bukola Fatinoye, alongside their only surviving son, Orioluwa, attended the 2022-2023 crossover service at the Christ Anglican Church, Ikporoake, Abeokuta, Ogun State. After the service, they returned home, basking in the euphoria of witnessing the new year. But for the Fatinoyes, it was a return to the hands of agents of death. The couple was gruesomely murdered by assailants
who stormed their semi-detached apartment a few hours after the crossover into the new year. The only surviving son, Oreoluwa, and an adopted son, Felix, were tied with ropes and thrown into the Ogun River. The family was still healing from the death of Oluwatumishi, the younger of the two sons, who died in June 2022 while playing football. The police said the assailant took advantage of the busy crossover night into the new year to carry out the dastardly act. In February 2023, police arrested and paraded suspected killers of the couple. The family's driver, Lekan Adekambi, was the prime suspect. The two other suspects are Hamed Odetola, aka Akamo, and Waheed Adeniyi, aka Kofi. The suspects, Adekambi Lekan, Odetola Hamed, Adeniyi Waheed, and their accomplices, Fadairo Temitokwe and Adekambi Adenike, were arraigned in February 2023 at the Magistrate Court in Abeokuta on an 11-count charge bordering on conspiracy, murder, felony, arson, setting properties ablaze, stealing, and escape from lawful authority, among others. They were later arraigned before Magistrate Esther Idowu, who remanded them for 60 days, pending advice from the Department of Public Prosecution, DPP. Report later has it that the matter was transferred to the State High Court, where it dragged on for about 2 years. However, sources within the court and the Ibara Correctional Center told the media that the trial in the case had been concluded before Justice B.B. Adebowale of Court 9 at the High Court Judiciary Complex, Kobakpe, Abeokuta. tó bàbá dógún ọdún a máa pé bàbá dọ́gbọ̀n oṣù a máa fẹnu jóná nítorí pé wọ́n dá ọjọ́ náà nígbà náà àmọ́ ọjọ́ pé lọ́jọ́ kẹta oṣù kejì ọdún 2025 ni wọ́n sún ìgbẹ́jọ́ Lẹ́kan Adékànbí, Ahmed Ọ̀dẹ́tọ́lá àti Waheed Adeniyi. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a gbọ́ pé wọ́n lọ́wọ́ wọn lẹ́sẹ̀ sí ikú olóògbé Kẹ́hìndé Fátìnóyè o. Tó nílé ẹjọ́ níbi tí ọ̀rọ̀ ọ̀hún ti kẹjú kẹ́kẹ́kẹ́ o. Àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò àtọ̀tún àtòsì wọ́n sọ̀rọ̀ kí lohun tí wọ́n sọ lọ́rọ̀, kí ni tí wọ́n bá wọ, kí ni tí wọ́n bá nínú ilé ẹjọ́, kí lohun tí wọ́n bá jáde. Àjọ lọ gbọ́ lẹ́nu Ọlọ́run torí pé ẹnu wọn náà là á ti gbọ́ pọ̀n ó ti yá. After multiple court proceedings, Judgment Day has finally arrived. The unmasked alleged killers of Kehinde, Bukola and Oreoluwa Fatinoye 2 years ago on the eve of the new year are here in court today. Judgment is expected to be served. The number of suspects has now risen to 9. The prime suspects, Lekan Adekambi, Odetola Ahmed, and Adeniyi Waheed, who carried out the gruesome act, have been sentenced to death by hanging or leather injection. They were convicted of murder, armed robbery, and arson, among other charges. Lekan Adekambi's mother, Adenike Adekambi, was sentenced to 2 years in prison, while his wife, who recently gave birth, also received a 2-year sentence. Reading out the 24-count charges before delivering the judgment, Justice Basirat Adebowale convicted Usman Aziz, the mechanic who dismantled Kehinde Fatinoye's vehicle and sold it for 120,000 naira. He was sentenced to 14 years in prison, while the dealer, Owolaja Anu Oluwapo, received a 6-year sentence. However, Abbas Odetola and Adewusi Lukman were acquitted of all charges. The client I'm actually defending here was one of the defendants who actually assisted police in arresting the culprit. And it is always good to stand on the side of justice. But when police were doing their investigation, they granted him bail. And when I told police on the need for them not to allow somebody that has assisted you to be charged, they went ahead to charge him. But I really want to commend the judgment. It's a lucid judgment. What has actually happened here will have been anybody. If you have trusted your driver to an extent that he has the key to everywhere, you understand, they were killed. The husband, the wife, the only child was thrown into a river.
What I would just say here is that may their gentle souls rest in perfect peace. Judgment has been served. And by all standard, by the conscience that I have, I believe that judgment has been served. For the Fatinoye family, justice has been served, but the pain remains fresh. We feel okay. Ṣùgbọ́n ọ̀pá wọn ṣàlẹ̀ ẹ̀gbọ́n mi àwọn lè mọ̀ gbogbo ìdájọ́ òun gbàgbé pé ọwọ́ Ọlọ́run ló wà bẹ́ẹ̀ báyìí ti ṣe pé wọ́n ti dájọ́ fún mọ́ yẹn ọkàn wa tún wá wà at rest. Well, we want to thank the Almighty God for the smooth judgment delivered today, and we can all see that the three of them were convicted by hanging. So we are very, very grateful for this great judgment. Meanwhile, the Defense Counsel for Lekun Adekombi, Odetola Ahmed, and Adeni Waheed has vowed to explore legal options for an appeal. My name is Babatunde Busari. Yes. The first, second, third, and fifth defendants. Yes. Your reaction? Well, it is the court has delivered its judgment, and it is the judgment of the court. We will, in respect of the first, second, and third, we would consult with our clients, and we will know, the next step to take. Are you appealing this judgment? Well, it depends on the advice of our clients, but of course, it stands to reason that our clients will most likely want to explore that option. Lẹ́yìn ìwà ò rẹ́yìn ìdájọ́ òdodo lẹ́rí yẹn o ìdájọ́ òdodo fojú hàn àmọ́ nǹkan kan ní jẹ́ nǹkan kọminú fáwọn aráàlú lọ́mọdé àtàgbà pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ Afẹ́nifẹ́re ìyẹn alàgbà ìyẹn olóògbé Kẹ́hìndé Fátìnóyè nílùú Abẹ́òkúta tí gbogbo wọn fi ọ̀rọ̀ létè tí wọ́n fi lẹ́nu tí wọ́n ń béèrè ìbéèrè àti pàápàá jùlọ tí wọ́n ń rawọ́ rasẹ̀ sí gómìnà ọmọọba Dàpọ̀ Abíọ́dún wípé báwo ni yóò ṣe jẹ́ o tí kò ní jẹ́ àbọ̀ táwọn ó gba ìdájọ́ yìí lódìdí nítorí pé ó pọ̀ nínú ibi tó jẹ́ tí wọ́n pè ní ilé ọgbà àtúnṣe níbi tí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti dá ẹjọ́ kú fún tó dẹ̀ sì jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí owó aráàlú náà ni wọ́n sì fi ń pa ìjẹ ìmu fún wọn táwọn èèyàn ń pè ní taxpayers. tó àwọn èèyàn wá fi ọ̀rọ̀ létè wọ́n fi lẹ́nu o wọ́n ní báwo lọ̀rọ̀ tàwọn mẹ́ta yìí ṣe fẹ́ jẹ́ nítorí pé àwọn ò fẹ́ gba ìdájọ́ láàbọ̀ o àwọn fẹ́ gba ìdájọ́ yẹn lódìdí ni béèyàn bá sì gba ìdájọ́ èyí tí wọ́n sọ ló túmọ̀ sí wípé wọ́n fẹ́ kí gómìnà ní wàrà ní kíákíá ní wàrà ṣẹṣà ni wọ́n fẹ́ kí gómìnà ọmọọba Dàpọ̀ Abíọ́dún kó bá wọn tọwọ́ bọ ìwé léyìí tí yóò fún wọn láǹfààní àti àyè láti lọ ṣe gẹ́gẹ́ bí ìdájọ́ èyí tí òfin orílẹ̀-èdè Nàìjíríà lórí ẹni tó bá wúrú wà bàjẹ́ báyìí èyí tó gbé kalẹ̀ o. tó àlàyé ọ̀rọ̀ nínú ìwé ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lédè fínnífínní èdè Gẹ̀ẹ́sì náà láti gbọ́ o ó ti yá. An Ogun State High Court sitting in Kobakpe, Abeokuta on Monday sentenced Lekun Adekombi, Ahmed Odetola, and Waheed Adeniyi to death by hanging for the murder of Kehinde Fatinoye, his wife Bukola Fatinoye, and their son Oreoluwa on January 1, 2023. Following the judgment, Nigerians have called on Ogun State Governor Dàpọ̀ Abíọ́dún to immediately sign the death warrant to ensure swift justice. Many argue that death row inmates remain in prison for years, living off taxpayers' money, while justice remains unfulfilled. While the court's ruling was widely welcomed, concerns have emerged over the government's reluctance to sign execution orders, a trend that has left many death row inmates languishing in correctional facilities indefinitely. Frustrated citizens took to social media to demand immediate action. A Facebook user, Otumba Smart Adeleke Al Mokora, wrote, "Please, all executive governors of each state should sign the papers of those on death row rather than keeping them in correctional centers, wasting taxpayers' money to feed them. Governor Dàpọ̀ Abíọ́dún should sign this sharp to decongest the correctional facilities and others on the list. They don't deserve to be alive." Another user, Taiwo Samson Enito, noted, "Thanks to the judiciary system, to reduce criminal activities in our society, the death warrant of these murderers should be signed.
This will not only reduce the crime rate, but also put fear in the hearts of others who have the same criminal motives. On his part, Yao Ibrahim argued that the failure to sign execution orders has contributed to rising crime rates. Ibrahim stated, "The governors don't sign the death warrant. If people are hanged or shot dead as judges pass verdict, the crime of desperation to make money will drastically reduce." Similarly, Commissioner Olusegun Machiavelli Shakur talked about urgency, saying, "I wish the governor would quickly sign this to serve as a deterrent to others. We cannot keep pampering deadly cases like this." Samson Taiwo echoed the sentiment, stating, "The current governor should please sign their death warrant with immediate effect. They don't deserve to live." Another user, Titilayo Ojagun, directly addressed the governor. "Governor Dapo Abiodun, please sign their death warrant anytime it gets to you." Olusegun Fatoyinbo, who claimed to have followed the case from the beginning, described the crime as barbaric. Fatoyinbo wrote, "That's a very good judgment. I followed the case from the onset. The way these guys killed the couple and their son was very barbaric. I wonder why all the governors in Nigeria refuse to sign the death warrant of condemned criminals. The constitution should be reviewed so that the chief judges of each state in Nigeria are empowered to sign death warrants." Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí àti àtójúbọ̀ nínú ìdájọ́ èyí tí ilé ẹjọ́ gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ Lékan Adékànbíyì, níbi tí wọ́n ti ń bẹ̀rẹ̀ yìí pé báwo ni ìdájọ́ ọ̀hún yóò ṣe fẹsẹ̀ múlẹ̀ gidi. Tó àti ọ̀pọ̀lọpọ̀ ìfẹ̀hónú àwọn èèyàn hàn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ẹni tí ó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì sí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, ó ti fi gbogbo àwọn èèyàn lọ́kàn balẹ̀ o, gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn àti gbogbo ọmọ ilẹ̀ Yorùbá káàpàtà tí wọ́n nípa tí wọ́n kóṣẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, tí wọ́n dẹ̀ fẹ́ mọ bí tó ti bẹ̀rẹ̀, tí wọ́n fẹ́ mọ bí tí wọ́n fẹ́ bá kúlẹ̀kúlẹ̀ ẹ̀já, wípé kí kálukú yín ẹ lọ mú ọkàn balẹ̀, ẹ má bẹ̀rù, ẹ má ṣojo. Àwọn ń fi kankan dá yín lójú wípé lóòótọ́ ni ìdájọ́ òdodo wà, àmọ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí ìdájọ́ òdodo yóò fẹsẹ̀ múlẹ̀ lóní dọ̀yìndọ̀yìn. Tó ọ̀rọ̀ ń bẹ lójú ìwé ìròyìn níbi tí ẹ ti gbọ́ tẹ́sí ti kà á lákàgbádùn ìyẹn lédè Gẹ̀ẹ́sì ni ẹja àjọgbọ́n. The Ogun State government has reaffirmed its commitment to ensuring justice is served for the brutal murder of Kehinde Fatinoye, his wife Bukola, and their son Oreoluwa, whose killers were recently sentenced to death by hanging. In an interview with the media on Tuesday, the special advisor to Governor Dapo Abiodun on communication and strategy, Kayode Akimade, stated that the administration will not hesitate to ensure justice is served. Akimade emphasized that those condemned to death must face the consequences of their crimes. On that case, justice must be served. You will recall that the state government, through the Ministry of Justice, recently visited the prison to ensure that the area where those sentenced to death are held is in order. The state government will not hesitate to ensure that those who have been condemned to death really get what they deserve. The aide said this. He assured the public that the government was aware of concerns regarding the enforcement of capital punishment and reaffirmed that justice would not be compromised. Let us wait and see. The state government has made its pronouncement, and the court has also delivered justice. We should be rest assured that justice will be served. They must be made to face the music, he added. He further noted that failure to carry out capital punishment could embolden criminals who believe they might evade the full weight of the law. If those sentenced to life imprisonment or death are not made to face justice, it will create room for others with similar criminal tendencies to thrive, thinking that after committing a capital offense, they might only end up in jail. The people's interest should be the government's priority at this critical time. When asked about possible alternatives if Abiodun does not sign the death warrant, the aide emphasized that the governor works with the law. The statement comes amid growing public pressure on Abiodun to approve the execution of the convict following widespread calls for swift justice. Earlier, it was reported that the widespread public demand for Abiodun to immediately sign the death warrant ensuring swift justice for the killers of the Fatinoye family
Many citizens argued that death row inmates remain in prison for years, sustained by taxpayers' money, while justice remains incomplete. While the court's verdict was widely welcomed, concerns persist over the government's hesitancy in signing execution orders. bó ṣe bẹ̀rẹ̀ rèé níbi náà dẹ̀ lópin ohun gbogbo àmọ́ nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kó dá yín lójú nínú ilé ni pé ìdájọ́ òjòjò lè ní ìkọ̀sẹ̀ ó lè ní ìdádúró àmọ́ wọn kì í fi jayò pa o ó dàbọ̀.